Mò ń wò bóyá íńtánẹ́ẹ̀tì kù lórí Vodafone. If not, so máa lo Turkcell. Ẹ pẹ̀lẹ́. Mo ti yó. Bẹ́ẹ̀ ló ń kún mi sí ti ìfẹ́ sùn rẹ̀ lì. Bó bá ra íńtánẹ́ẹ̀tì €40 tó bá fi ṣe ṣóòbí mẹ́ta €40 ti jó tán. Vodafone yẹn mo rí pé tẹ́lẹ̀tì ti rí ẹ̀yẹn €50 ti yẹn gbà mo dé ó ti jó tán. Mo dẹ̀ lè ní ìṣẹ́ṣẹ́ ẹ̀kọ́sẹ́ ẹ̀kọ́ nìyẹn ó ti jó tán. What is your goal? Gbogbo rí tọ́píìkì tí mo kọ síbẹ̀ pé what is your goal? Three months ló kù kí happy new month and happy new week. Hope you have a blessed week. Let me know if you need any help. Nígbà Anna ló won't help me with what do you need, what do you ṣe kíní kan, if you need any help. We any help yìí gan mo ní kẹyí mọ́ sọ mọ́ torí mo máa ń sọ fáwọn tó wà lórí social media ṣé wọ́n fẹ́ kí ló dé wọ́n náà tó need help. If I need any help mo ń pè pé help ló fẹ́ fún mi. I'm sure pé general message ló send ó dà pé fún ọ̀rẹ́ kan tó náà wọ́n fẹ́ bẹ̀rẹ̀ business kan tó ń ṣe research lórí ní if you want me to research I will check market price and tomorrow send it to you. Ẹ̀yin Scorpio agbárí yín pọ̀ mo bẹ̀rù yín o. Ọpọlọ yín ń jà. Next month ni oṣù Scorpio bẹ̀rẹ̀ September October. Àjẹ́ ni yín. Ìjọ lọ mú stand kejì. Aláṣàbí mi kò pẹ́ láyé. Màmá ẹ sábọ̀dọ̀. Àánú lẹ́rí gbà ó. Aláṣàbí mi. Orun kún mi. Ṣé mo tí mo sè? Ìjọba tí mo sè rìn. Orun kún mi. Mi ìdẹ̀ fẹ́. Tí n bá sùn early máa ti jí láti 7 AM. Aláṣàbí mi kò pẹ́ láyé. Mo wá dín ẹyin sí. Mo wá fọ̀bẹ ẹja yẹn. Mo yá lọ bẹ ẹja yẹn mo yá fi jẹ. Mo bá jẹ́ tán lówó bá ń kún mi. Mo like potato ju iṣu lọ. Tí mo wà ń dọ̀bẹ̀. Mo máa tiẹ̀ ní iṣu kan tí mo rà kí n tó travel àti bàjẹ́. Mo like potato ju iṣu lọ. Potato ó ṣì ní fiber. Bó ṣe jẹ́ starch. Ó ṣì ní fiber ju. Mo ti wo fíìmù kan darí ní ìsìn. Fíìmù yẹn kò iye kíṣẹ̀ ní history fíìmù tí mo wò yẹn. Òkùnkùn. Mo wò ní orí channel tí Olúwa àbí nǹkan. Òkùnkùn. Ṣé ká ní òkun gbẹ̀san ni? Òkú ó ti mọ́pọ̀lọpọ̀ èèyàn lọ. Òkùnkùn. Ó rẹ́pù gẹ́ẹ̀ kan tó ń ṣiṣẹ́ ní E3. Nígbà tó wà láyé. Ó wá lọ ṣe wíìlì. Nígbà tó wá lọ ṣe òkú alágídí òkú alágídí kò make sense. Ta ló ń pè mí? Hello. Hello. Ẹ ká sọmọ àwọn ìjọ fẹ́ ká sọmọ àwọn. Okay tó ṣẹlẹ̀ ni pé ṣe bẹ́ẹ̀ tí ì sùn. Fast business ẹ lọ sórí website ẹ máa rí fast business.
sórí íńtánẹ́ẹ̀tì lẹ ti ń tà borí íńtánẹ́ẹ̀tì lẹ ti ń tà ok ok ìtẹ business park ní kẹ́ lọ gbé ìtẹ́ fi fọlẹ̀ jọ wojú yín ní ìmọ̀ yẹn rí ní ìmọ̀ yẹn rí. Àdúgbò wo ni ṣọ́ọ̀bù yín wà ní Dublin tẹ́lẹ̀? Eré àbò ní Dublin. Kí lẹ̀ ń ta? Kí lẹ̀ ń ta? Ok ṣé restaurant lẹ wá tún ṣí ok. Ta lọkọ yín Gàdáfì? Ṣé ẹ gbádùn? Ṣé ẹ gbádùn ọkọ ta lọkọ yín? Mo fi hàn yẹn pé ọkọ mi ń tẹ̀lé àjọ wá rẹ́sítọ́rántì. Mi ìmọ̀ tó ń jẹ́ bẹ́ẹ̀ bóyá rán nọ́mbà lẹ pè. Business park lẹ máa gbé oríṣi nǹkan 11 lẹ máa gbà business park ní kẹlẹ ọwọ́dà ìlú náà máa dé wíìkì lágbára ọlọ láti wá pèsè okay then tẹ bá fẹ́ ra pieces because business ẹnìkan náà tó ní restaurant ní lọ́yìn ní UK ń bẹ̀ yẹn ó ń sọpẹ́ ní business park yẹn ó máa ní tùràrí ó máa ní oily ó máa ní evil monitoring spirit block attract customers everything tó nǹkan items 11 lè máa gbà so business okay bye. Mo ní wọ́n ebúdọ́lá òòròyìn bó ṣe ń ta wìtìwìtì orúkọ lọ́ọ̀ni òòròyìn business park ẹni táwọn gbé ebúdọ́lá náà ní ṣọ́ọ̀pù kì í fi mí ṣeré tí n bá wọ YouTube ń bá mi lọ bí mo wọ TikTok bí n bá wọ ṣáláńgá gan jọ ń yàgbẹ́ ni àbí èbúdọ́lá wìtìwìtì ni ìgbà tó kórúkọ Ọlọ́run la fi ń dè àníyàn ni iṣẹ́ tiwa spiritual ni kò ní ṣiṣẹ́ oṣó wọn lè bàjẹ́ èbúdọ́lá ó jẹ́ òní ìdókòtà lórúkọ Jésù iwájú ló mọ̀ lọ ibi mo mú fún stand òkè mo tún ti fi síbẹ̀ ó rí bísínẹ́sì ni attraction ni kọ̀rọ̀ mo ti ń taṣẹ́ mi ẹ̀ǹkulé iléeṣẹ́ mi wà wàhálà mo ń tajà àwọn tó ní ṣọ́ọ̀bù lọ máa fi tíkẹ́ẹ̀tì mi hàn yín ẹ rí i pé ọ̀dì kíní ló yẹ kí n yọ ọ̀dì 12 máa fi tíkẹ́ẹ̀tì mi láti ra another ticket because orders tí order bá ti ń wọlé ó máa ń wà lọ́kàn mi gan bí ọ̀dà ṣe ṣùrùbù mi bẹ́ẹ̀ mo ní àwọn eléyìí ń gbọ́ràn o ìbí mo sọ fún yín pé ó ní bẹ́ẹ̀ ni mà iṣẹ́ Ọlọ́run ò kì í bàjẹ́ béèyàn ná owó bó bá náwó òkúta fún yín ọlá kò ní ṣiṣẹ́ àfi tí ò bá mú ẹsẹ̀ dé iwájú ṣọ́ọ̀bù yẹn ló kù tó bá ti wọnú ṣọ́ọ̀bù yẹn gbogbo èrò ọkàn máa padà sí lórí bẹ́ẹ̀ mọ̀ ní iṣẹ́ babaláwo àwọn ọlọ́mọ wo ṣe bàbá Mósè ní mi ṣe ìyá Mósè agbára Ọlọ́run ni kò ní ilé iṣẹ́ agbára adẹ̀ tí ń kọ́ èyí náà tẹ̀lé fi ìtẹ́yìn gan lè lò jẹ́ kí n fi àwọn sígìl yìí ó ní íǹkì tá máa fi ṣe ó ní àsìkò tá gbọ́dọ̀ kọ àwọn sígì yẹn ni wọ́n ń pè ní sígì Mósè sell business fast gbogbo ẹ̀ ló kún bí. Then mo sọ fún yín pé if you want to connect with your guiding angel if you want to connect mo ṣe àgbélé ìrọ̀ǹgì kínní máa ṣe rí o if you want to connect with your guiding angel ó ní particular màlíkà tẹ máa porúkọ ẹ̀ ó ló máa tẹ bá mú pẹ́ máa fún yín ó ló máa lead yín ṣẹ́rí we have the power of Michael orúkọ àwọn ingeli wọ́n pọ̀ gan bó sọ pé màlíkà pọ̀ gan Metatron ó strong gan ẹ kò máa ń lo Metatron Raphael Gabriel ṣẹ́rí oṣù àtàgẹ̀ ń bí orúkọ màlíkà ńlá ká gbé ilé yín lọ́wọ́ so Raziel yìí this is the spelling the power of Raziel ó ló máa ń ṣílẹ̀kùn fún ẹ̀rí this is the power of Uriel
agbára wọn. Gbogbo àwọn màlẹ́kà yìí wọ́n ní iṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ fún. But ó gbọ́dọ̀ connect pẹ̀lú guiding angel to assist you. Torí tí o bá connect pẹ̀lú guiding angel, the other angels, ẹ mọ̀ pé Michael òun dúró gẹ́gẹ́ bí balógun ọ̀run ni. Ó wá rán àwọn màlẹ́kà wá sí wa láti máa ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀sìn ti lé màlẹ́kà ọ̀pọ̀lọpọ̀ yín dànù. Ẹ̀sìn religion màlẹ́kà tó yẹ kó máa ṣiṣẹ́ fún yín. Torí nígbà tí màlẹ́kà bàbá yín sọ̀rọ̀ ẹ gbé lọ fún pásítọ̀. Ìgbà nǹkan ogun àwọn máa gbàdúrà pé kán wọlé. Of course wọ́n máa lọ. Wọ́n máa lọ ló dífá fún àwa tó máa ń sín gbẹ́rẹ́ sí wa lójú kékeré. Tọ́lọ́run bá ń fi ìran wọn hàn wá. Tá a bá sọ fáwọn òbí wa tó ń sáré mú wa lọ sín gbẹ́rẹ́ lọ ya gbogbo gbẹ́rẹ́ tó bá wọn yẹ gbẹ́rẹ́ tó ń ya sí mi lójú ní kékeré tí ya mi ní ìrìkúrì mi ti ń pọ̀ jù ládùúgbò. Torí bí olóyún bá kọjá yín sọ iye ọmọ tó wà nù ẹ̀. So irú Ariel ní ìṣẹ́jẹ́ ká to maintain a creative project. Ariel wà fún project tó fẹ́ ṣe. Ó máa assist ẹ. Ó fẹ́ tajà ni. Ó fẹ́ gba contract ni. Ṣé bí gold ṣe máa ń dún ni? Ó mo ṣe get pé gold ni Lizzy lò lánàá gbà tó lò bó ṣe dún ni. Costume kì í dún. Sorry, costume kì í dún because irin ni wọ́n fi ṣe costume. Uriel will not bring inspiration to a creative project when it is first being spun and but will help you to maintain and complete a creative project tó bá dáwọ́lé. So àwọn màlẹ́kà yẹn tẹ́ pé yẹn lè fẹ́ ká ṣàbí ká káàdì. Ṣé ká káàdì to project love when you feel love and wish to project your feelings so that others can feel them too. Call for the help of Uriel. So ó níṣẹ́ tí màlẹ́kà kankan ó lè fẹ́ ṣe iṣẹ́ ajagun ṣẹ́gun òde ọ̀run. Ó lọ bá mi bí oṣólulẹ̀ bá mi bú àjẹlulẹ̀ kó lọ máa pe Michael. Michael ajagun ṣẹ́gun lòun. Ogun ni Michael ń jà. Michael bọ́ sí ojú agbede méje ayé àti ọ̀run láti máa lé ibi jìnnà sí yàn ni. Tí ogun bá dé lórí kókó Michael èèyàn máa pè with the help of your guiding angels. Ló ṣe jẹ́ pé o gbọ́dọ̀ mọ guiding angel ẹ. O gbọ́dọ̀ mọ orúkọ ẹ̀. Ó máa ń fún tó bá rí báyìí tó bá bẹ̀rẹ̀ sọ̀rọ̀ bí orúkọ ẹ̀ máa fún ẹ. Kì í pé ó máa rí facially inspiration náà ni ó máa wá sínú ọkàn abẹ́ sọ̀rọ̀ pé ṣe báyìí má ṣe báyìí wà dẹ̀ bẹ̀ pé who are you? Ó dẹ̀ máa fún ẹ lórúkọ ẹ̀. Orúkọ tí màlẹ́kà ń fún yàn ó lè lè 20 because there are so many of them. Ó dàbí ọkọ ọ̀run ni for example incubus tó ń bá yàn lò pọ̀ lójú oorun. Ẹ rí i pé ọkọ tó ń bá yàn sùn lójú oorun oríṣiríṣi ojú ni kì í ṣe one particular ọkọ ọ̀run. Oríṣiríṣi ojú bí gíga bá wá kúkúrú á wá tẹ̀fẹ̀gbẹ́ wò ó wá because angels làwọn ṣùgbọ́n wọ́n jẹ́ angels ìdọ̀tí tó ti yapa tó ti lé kúrò lágbèdè ayé àti ọ̀run. Òbò okó làwọn máa ń wá kiri dídó but ó ní agbára láti lé wọn. Ó lè lé wọn pé kò ní ìdí pé òun rewé àtegbò òun ra talisman lọ́wọ́ mi ó lè lé wọn. Agbára tí àní náà ní pé tán bá ra yàn mọ́lẹ̀ lójú oorun tán bá ra ènìyàn mọ́lẹ̀ ní ojú oorun wọ́n ń ṣe yẹn láti dẹ́rù bà yàn ni. Kì í ṣe àjẹ́ nìkan ló ń ra yàn mọ́lẹ̀ lójú oorun téèyàn ò ní lè sọ̀rọ̀ téèyàn máa dá láti dìde tí ó lè dìde. Any spirit tó bá ti ń kọjá lọ máa ra ẹ̀ mọ́lẹ̀ whether light or darkness because spirit ni wọ́n tó máa ń fò lọ ní tó bá kọjá ní orí òrùlé ẹ̀ they will give you a compression. They will give you a compression. They will compress you down. So, installation ceremony of Adekemi Soyebo Sofola, Ọjọ́ Àkó on the Sunday, the 12th October 2025, as Iyabode of Indiana African Center. As Iyabode, okay. Ó fẹ́ ṣe ní Indiana ní America. Ọjọ́ Àkó no very demanding. So let me continue with the angels. Tó bá fẹ́ ṣe nǹkan mi jọ mi ayọ̀ gé mi o anything we no, I don't want it. What I like is because Malika lè ní Anjo yìí lọ́hùn. So
so Ọlọ́run á mú kí ọjọ́ kókó rẹ̀ like I'm saying ẹ wo ti Michael iṣẹ́ wo ni Michael ṣe jẹ́ kápá lọ sọ́dọ̀ Michael mímọ́ tí o bá máa pe orúkọ àwọn màlẹ́ká yìí ó ní certain tùràrí tó máa lò incense you can buy it in Nigeria ó ní certain tùràrí tó o bá rí tùràrí yẹn rà ó ní certain ewé tó máa lò ewé yẹn ni wàá dúrà tá a sọ di tùràrí to attract them iṣẹ́ tí tùràrí ń ṣe gangan nìyẹn ṣe rí àwọn Pentecostal that are always against candle they are stupid lẹ́yìn CAC Redeem I will tell you ntí candle ń ṣe ntí tùràrí ń ṣe ìyálóde ìyàwó ṣàkọ ìyàbọ̀dé ìyálóde oyè ńlá ni o abẹ́ pósẹ̀ tí n bá ṣe tán the names of the archangels ẹ rí i pé orúkọ Allah náà jẹ́ màlíkà kan ní Allah kì í ṣe Ọlọ́run àmì Muhammad kì í ṣe Ọlọ́run Muhammad ó dóbi Jésù ni just a màlíkà o lè believe in Allah kó má believe in Muhammad àdúrà ẹ̀dẹ̀ máa gbà mo lè sọ pé ní ìṣẹ́ Ọlọ́run ni mo lè má believe in Jesus àdúrà mi dẹ̀ máa gbà the greatest of all is the God which is Allah I believe God is what they call Allah Ọlọ́run ẹ̀yọ kan ló dẹ̀ wà ṣe rí gbogbo àwọn màlẹ́kẹ́ yẹn you can be ṣe rí iṣẹ́ tí màlẹ́kẹ́ tí candle máa ń ṣe tá a fi máa ń lo candle nínú spiritual wa ni wípé it connects you with the spirit of fire candle connects you even there is something we call a candle divination yẹ kí n ṣe divination pẹ̀lú candle fún yín ẹ máa rí nǹkan kan nínú iná yìí. ẹ̀yin ò mọ̀jú kẹ́ mọ̀ ríran lọ́mọ ilé ẹ̀kọ́ káàdì ṣé bàbá yín ló ra káàdì fún mi tẹ̀ ń kígbe káàdì ẹ gbọ́dọ̀ kọ́ ní síbi tó ti ta púùlù kẹ́ lọ kó káàdì bẹ̀ lọ síbi tó ti ta púùlù ẹ lọ kó káàdì bẹ̀ à ń sọ̀rọ̀ gidi ẹ̀ kígbe káàdì kí ló dé wọ́n ti fi prophecy wọ́n ti fi yé yín lọ́rùn nínú Ọlọ́run prophecy. Let me get a plate. Kẹ́ máa wádìí kẹ́ ṣáà máa ríran ní ṣáà. À ń kọ́kọ́ ń kọ yín nípa màlẹ́kà ẹ̀ ń kígbe káàdì ṣé mò ń ta káàdì ni ẹ̀ ń kígbe káàdì ìgbésí ayé yín ò wù mí Ọlọ́run tí n bá bá yín wo káàdì lẹ́ẹ̀kan màá fún yín ní your angelic message káàdì tí mo sọ pé ó máa ń rìn jù mí ilé ìlú máa ń rìn gan but tí wọ́n máa fi ka mẹ́ta ó tún máa wà exhausted ó máa ń take so much energy angelic message lélẹ̀ your malika message lélẹ̀ mo ní kí ni tẹ́ ẹ fẹ́ ẹ̀ ń kan káàdì sára yín yá fẹ́ káàdì ó máa tú ìfun tẹ̀dọ̀ but energy ẹ̀ pọ̀ wọ́n máa ń consume energy gan tẹ́ ẹ rántí káàdì tí ẹ máa gbé lọ Dublin this time around mọ́jọ́ ìgbà ni máa gbé lọ Dublin ó máa ń ṣẹ́rí káàdì ó rìn burúkú ó máa sọ present tense past ṣe mọ̀ pé when you are reading cards it got something to do with your spiritual energy gbani jẹ́ pé wọ́ọ̀tì lẹ fẹ́ ta àbí lúdò so eléyìí ó máa ń rìn gan ó máa narrate gbogbo nǹkan but ó máa ń mi èrò pé ó máa ráyè fún yẹn torí mo ń expect agent yẹn ó text mi ó ní òun wà ní Ramadan ní kíní kan pé òun lọ ṣe nǹkan òun lọ inspect nǹkan kan bẹ́ẹ̀ ó wá lóun ti rí customer ó text mi ó ní ò tí jẹ́ lọ sùn though ó ní probably we might see today. Ó ní bóyá a máa ríra lé nípò ní customer tó ń fẹ́ mú buyer. I think we have a buyer. They want to come and look. Àmọ̀gbà tó fẹ́ dé. Kàn tiẹ̀ bá mi kó mílíọ̀nù mi sìgá ní ìfimú. Wúrọ̀ mo ń gbà ara lé o sìgá ni. Ọlọ́run mo ti búrókì òrówó ra sìgá mọ́. Mi ò rówó ra sìgá mọ́. Ní ìfẹ́ ra sìgá. Ní sì ra kóòkì. Ní sì ra kìíní.
ó ní òjẹ́ sùn látẹ̀ẹ̀kan tó yẹ kí n lọ sùn bí mo ṣe jẹun tán níṣẹ́ rí ó lóun wá stock ní Ramadan ọ́fíìsì wọn big office wọn nínú estate. Okay now if you want to do tó bá fẹ́ béèrè pẹ̀lú candle tó bá fẹ́ béèrè pẹ̀lú candle má ra candle tí ò ní okùn because you will be confused. Make sure you pay call there o straight o fẹ́ béèrè ṣé but ìbéèrè tó máa béèrè is affirmative ṣé kí n ṣe ṣé kí n má ṣe kì í ṣe pé candle ó sọ̀rọ̀ pé nígbà ó bá dé pópó Yemọja wèrè taizí tí ń lọ sókè àdó tó bá dókè àdó wàá kan gẹ́gẹ́ ọlọ́pàá ó ti ya wèrè nìyẹn. It's just an affirmative answer and question ló máa sọ fún ẹ. Because all these things we've been given you see, let me tell you one thing I don't like about it. Taba wo òwe tí mo nínú ilé tí máa fi hàn ìwé FM mo máa fi ṣe prayer but tó bá ti di fall and die mo máa ń skip ẹ̀ ní tó rọ́ta mi ò gbọ́dọ̀ fall and die mo gbọ́dọ̀ ní lára iṣẹ́ rere mi gbọ́dọ̀ ní lára lórílẹ̀ àlàyé iṣẹ́ rere mi kó máa bà nínú jẹ́ tó bá wá yá kó wá lọ pokùn so fún rẹ̀ tó bá kúkú ní mo tí tó bí Ọlọ́run nínú ayé mi kọ́ lọ́run bẹ pẹ̀lú mi. So I don't do fall and die to man ṣe but I use their books ìwé MFM máa fi ṣe prayer. Bí o bá ní pé kó pọ̀ tá kan ó dàbí social media ni tó bá ní ẹ rí pé mi ò ń rí bí n report account mọ́ ẹ mọ̀ blog mi lọ tó bá ní kó report account kan ìní àtúndìdì bí ọ̀tá ṣeré lórí ilẹ̀ alàyè yẹn tó bá ní kó pa kan ìní àdìdì. Do I have my lighter here? So ẹ má ṣe rí gbogbo àwọn pásọ Pentecostal wọn láwọn aláfẹ̀yìntì tó ń lo candle ṣe rí candle téèyàn bá ń tàn láti ṣàdúrà ó máa ń boost the concentration when you are praying, especially if you know how to read the candle while you are praying. Just like kó béèrè ìbéèrè kan ní ìsìnkú Ọlọ́run tó wá dẹ̀ kan náà you just like that candle. Candle is just to transport you and give you a trance, to give you a telepathic message in the candle wá fún mi. Then make sure you burn your incense. You burn your incense while you are doing the candle meditation. I normally like to use 3 candles to find the message. First of all, if you light your candle, tí flame ẹ bá broad by, tí flame ẹ bá rí by, there is no monitoring spirit around. But tó bá ti tan candle tó ń lọlẹ̀, pim, ó tún lọlẹ̀, our string tó bá kú, there is monitoring spirit in your house. But once you light a candle, kì í ṣe candle to, even though it might be in the church. Bí àwọn lo candle méje bó ṣe ń tàn ló ń kú ló ń lọlẹ̀, ẹ̀mí òkùnkùn wà lára àwọn alàgbà tó ń ṣe àdúrà níbẹ̀. That is first divination of candle. Then when you are using candle, it makes you to concentrate. It makes you to concentrate and send your message telepathically. It makes you to concentrate. That's the essence of the candle. And if you want to light candle for a prayer, make sure you rub it with oil. Always rub your candle with oil. If you are praying for victory, back to sender, you must rub your candle down, not up. Once you rub it down, don't rub it up. Because as you are rubbing it down, you are commanding everything that is debarring you, any obstacle, to come down with the flame. That is why when you are doing any protection, back to sender, to carry your courses, always rub your candle down before you light it. But when you are praying for fast luck, blessing, progress, you rub it up because you are drawing the positivity onto your aura. You always rub it up. You don't use black candle for fast luck, love. You don't use it for it. Black candle is only indicate against the people in the occultic realm because they are black. So you are burning them with your black candle because you want to shrink them. You want to render them powerless. So that is why you use black candle as back to sender. Only use black candle. And if the ogun yen wa le gan, if the ogun yen le gan, to ye pe boya won deyan mole kan ruju to e, you can do it yourself. Just get 7 black candle.
Get 7 black candles. Just get the black candles. When you get the black candles, that is when you have a persistent enemy. Alẹ́ ni má padà lẹ́yìn ẹni. A fẹ́ ni wọ́n lára pé gbogbo tán bá mú dání kó máa bọ́ lọ́wọ́ wọn. You don't ask God to kill your enemy. No. We want frustration to kill our enemy. Just like when she got the nisi, ayelumi ati lagara. It's part of frustration. And the haters that cannot do without me, they are killing their spirit. Because they will be saddened every time they see you. So you don't ask your enemy to die. What you can do is that their power will die, we send back to the sender. But we want our haters, we want our enemy to witness our progress in the land of living. We want God to show his greatness, that is above them, they are powerless. We want God to say that what you said it can never be fulfilled, I shall make the fulfillment. That is why we don't wish our enemy to die. You could GG, you could no, you don't. We want God to frustrate and disgrace our enemy. And if the enemy cannot stand your success, eventually they will kill themselves. That is all about it. So when you have a very ogun to ligan, just turn the candle like this, unlighted. Unlighted. Anything. That is ogun to nduro de yan níbi ìṣerere. Ogun poríṣiríṣi. Ogun kan wà ó takú níṣẹ́ tó de ọmọ mọ́lẹ̀. Tó ń fi ìdààmú bá ọmọ. Dórí candle ìkodò. Bombo ìwọ tiẹ̀. Bombo. You see, you don't blow your candle, especially when you are using it for spiritual. But you don't see only blow. But when you are using it for prayer, make sure you don't. You just snuff it off. You don't blow it. Tí ogun yẹn bá le, tó mọ irú ogun tó ń jọ, tó dẹ̀ mọ irú ogun tó ń ja ọmọ rẹ̀, tó mọ ogun tó sọ pé kó mọ ilé kó mọ bá, mú candle yìí, mú ọ̀bẹ, gé orí ẹ̀ dànù. Gé kó wá yọ òwú láti dì yọ òwú ẹ̀ síta. Mo ti ṣiṣẹ́ ẹ̀rí fún yín, yọ òwú ẹ̀ síta. Tó bá ti yọ òwú ẹ̀ síta, wá mú ata, kì í ṣe ata gúngún tó wà máa wúkọ́. Wá mú ata gbígbẹ ṣọ̀mbọ̀. Ata gbígbẹ ṣọ̀mbọ̀. Fi okùn dè. Wọ́n yọ kan náà fi okùn dè. But candle mẹ́ta ló máa lò. So ata mẹ́ta ló máa lò. So ata mẹ́ta yẹn tí o fi okùn dè, okùn tó máa lò is black. Ó lè ṣòwú òkòrùn fìdí kó má bàa jábọ́ fìdí. Kó wá ìṣó tó dógùn, roasted nails. You can make your ishotodogun yourself. To bari ishotodogun, you can make the roasted nails yourself. Put your nails inside a saline. What is saline? Salted water. Mú ìṣó yẹn fi sínú omi iyọ̀. Kó wá yọ kó sá, ó máa dógùn. So ishotodogun ló máa lò, roasted nails. Ṣé mo pé ata yẹn á ti fi okùn mu pẹ̀lú black. Wá mú ìṣó yẹn. Yìí ni kó lọ mú ìṣó tó sanra báyìí. Yóò kàn candle méjì. Ìṣó fi gún. Mú ìṣó fi gún. Tàbí ìṣó tínrín wà fi gún. But bó ṣe ń de ata yẹn, o gbọ́dọ̀ máa sọ tẹ́ ń pè láyàjọ́ incantation. Tó bá pè ya Òṣòmọ̀nìgà, iná Ọlọ́run máa gbé torí candle mi mọ́ lolo. Má pè ya, tí bá kọ ẹníṣẹ́ má pè ya Òṣòmọ̀nìgà, olórí burúkú arúgbó aṣọ sheets, má pè síṣẹ́ mi.
you can pé Holy Michael tó ń jà fún yàn. If you are Muslim, o lè pé Ajaba, whatever you want to recite, or Ya Latif. Bó ṣe ń de ata yẹn pẹ̀lú òun kàn máa sọ pé bí ata ṣe kéré tó kò sẹ́ni tó lè fi hóró ata bọ́jú. Mo de hóró ata lẹ́nu iyọ̀. Ẹnikẹ́ni ìgbìmọ̀ kì gbìmọ̀ lọ́kùnrin lóbìnrin tó fẹ́ máa ṣe tánà dí mi, tó fẹ́ máa dènà mi, tó ń rèpè lé mi lórí àbí táwọn ọmọ mi, kí ata ìkólọ táwọn nínú ara, kára bẹ̀rẹ̀ sí ní táwọn nínú ẹ̀jẹ̀, kí ọ̀nà wọn kó máa ta kiri, gbogbo tó máa gbé mú dání kó ta dànù. So you work it according. Mo wá fi okùn yìí, so pé a máa fokùn dé, mo wá fi okùn yìí dé yìí. So everything, just like when I give them an instruction about my spiritual, I tell them, ẹbí ọba kó mi lásán mo fún yín, wo mi. Wọ́n ṣe ń sọ pé iṣẹ́ tá a bá rán ikọ̀ ní kò ń jẹ́, wàá rán níṣẹ́ ni. Yẹ kó àkàn máa dé, wàá máa fojú kan with television. You must be in spirit because you want to go in the realm, spirit realm. Okay? So, bó wá ṣe ń fi ìṣó yẹn gún ọ̀tá ìdílé bàbá tí ìyá ti bí iṣẹ́ ti rìn àjò tíbi tí mo ti kúrò tọkọ tí mo fẹ́ tíyàwó tí mo fẹ́ ni ẹni ní orígun mẹ́rin níbi iṣẹ́ ni gbogbo ọ̀tá mi pátápátá bí mo ṣe ń gún yín pẹ̀lú ìṣó yẹn wàá máa fi pinch ẹ̀ line by line bó ṣe ń gbàdúrà gbogbo tó fẹ́ mo gún yín pa Holy Spirit gún yín pa ìṣó yẹn represent idà sword cobalt blue sword of Holy Michael. Ìṣó yẹn ó represent cobalt blue sword of Holy Michael. Mo ṣe ń gún yín, ẹ wà lójú orin ni, ẹ wà ní ìjókòó ni, ẹ̀rín ni, gbogbo tẹ́ ẹ ti ṣe ní burúkú sí mi, sáwọn ọmọ mi, bí mo ṣe ń gún yín, kí dọ̀run kó gún yín pẹ̀lú iṣẹ́ burúkú kó sì padà sí yín lórí. Wàá mú ìṣó yẹn tó bá ti wá ṣe tán, wá pín ẹ̀ mọ́ kandu. Ṣé pé àti ìtàn àti dorí ẹ̀ kodò, ẹ máa dorí ẹ̀ kodò ni. You do the same thing with this one. Bẹ́ẹ̀mi ṣe máa ń ṣe nítorí ata. Bí iná bá débẹ̀, ìwọ àtàtà lẹ́jọ́ ń lọ, kò ní pọ̀ o. Mo máa ń make sure pé mo so ata yẹn towards the end of the candle. Tó bá ń jó lọ, àti parí prayer máa kàn jù gbé síta. So òun ata yẹn á lè lọ síta. Tó bá ti wá lo candle yẹn tán, ṣé wá rí wax tó kù nílẹ̀? Wax. I mean, I don't know what they call. Go and Google what they call wax. Wax ni nǹkan báyìí. Bí mo ní Yorùbá. Kíni tó yọ lára candle. Wax ni you scoop it. Kó nínú abọ́ yẹn tó ti jó tán. But make sure kí ata yẹn tó jó kó ti gbé candle yẹn síta. If not so, èèyàn lè fi kí bí àtẹ̀yìn náà èèyàn fẹ́ fi turmeric ó fẹ́ fi ṣe kí ló máa fi hàn lójú. So tó bá ti wá scoop ẹ̀, wàá wá nylon bag dúdú. Wàá dì sínú ẹ̀. Dúdú ní iṣẹ́ wọn. Okùn dúdú yẹn wàá fi dè ó fẹ́ kí ntí Ọlọ́run ti trap to escape from the black nylon. You screw it, you tie it. Wàá wá lọ́jú sí oríta mẹ́ta. Oríta mẹ́ta is different from oríta mẹ́rin. Oríta mẹ́rin is adjacent. Roundabout go here, roundabout go here, roundabout go here. That's 4 corners. No, oríta mẹ́ta. Wàá jù síbí òní wẹ̀yìn. Wàá wá ní oríta mẹ́ta tí ń dààmú àlejò tí ń dààmú onílé. Ó wà confused bó ní yà sí. Tó bá ń drive lọ, ṣé bí màá yà sí? Oríta mẹ́ta tó ń dààmú àlejò tó ń dààmú onílé. Gbogbo owó ìṣẹ̀dá tó ló ní jáwọ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Tó ló fẹ́ máa fi ọmọ ṣàdánwò fún mi. Àbí ó fẹ́ fa àìsàn ṣàdánwò fún mi ni. Àbó fẹ́ mọ dààmú mi ni. Tó ní ìní ní gbèjà. Tó ní ìní ríṣẹ́. Ẹ ti dé òpin ìrìn àjò yín. You shall be. Kí ni Bíbélì wí? You shall be confused and confounded. Kẹ́ wá confused. Ibi ò ń ṣe victim yín mọ́. Ọmọ mi ń ṣe victim yín. Iṣẹ́ mi ń ṣe victim. Bó bá ń drive lọ báyìí, wind down mirror kan jù kó máa lọ. You don't look back. Tó bá dẹ̀ rìn lọ, ní ìṣọ̀kú jù, you don't look back.
tó bá fẹ́ kọ́ lóun á fi hàn yín tó bá wá délé tó ti parí iṣẹ́ yìí mú wá lọ́mù fi sí omi tó lọ́wọ́rọ́ mú tablespoon fi sí tó bá rí omi òkun sọ̀rọ̀ tablespoon lè lo omi òkun lẹ́yìn tẹ́ wà accessible sómi òkun kó wá ka sáàmù tí Olúwa nílẹ̀ àti ẹkùn rẹ̀ Psalm 24 inú prayer yẹn wà máa yẹn sáàtẹ̀ ìwọ ìṣẹ̀dá tó wà nídìí ọ̀rọ̀ yìí ìwọ ìṣẹ̀dá tó wà ní orí ọ̀rọ̀ ọmọ mi tó rò pé ó lè má fi àwọn ọmọ dàmí láàmú má ṣe gbé àwọ̀ láwọ̀wọ̀ you talk with command ìyẹn tó bá ti kó ń bá true wàá ka Psalm sínú omi yẹn wàá pray ipò fẹ́ fi ríran ni ìríran. Why Facebook said 24 people watching me? Nígbà tá a kà káàdì 24 ṣe ní owó wa ní àwọn oyè èèyàn tó ń wò ní jáde kẹ́kọ̀ọ́ bí ṣe ń ṣe yín síwájú ní ìjọba. Okay, 265. So bó ṣe ń ṣanra yẹn ó fẹ́ òun wẹ gbogbo impurities ọwọ́ burúkú tó ń dènà àti ríran fífọ̀ kó jẹ́ kó mi ẹgbẹ̀mí ẹ lára má wọṣọ sùn bó ṣe wá ń sùn lọ bó ṣe ń dribble lọ bó ṣe ń sùn lọ nǹkan kan wọn náà mọ́ confuse ọlọ́run ṣọpá ti confuse àwọn ọ̀tá wa lórí ìta mẹ́ta kí ni confusion pé yàn confuse ọlọ́run mo fẹ́ gẹ̀bà mo fẹ́ gẹ̀rẹ́sì mo fẹ́ lọ sí Liberty Stadium mo fẹ́ lọ sí gẹ́gẹ́ mo fẹ́ ṣe exam you have to be certain with one question ó wá lè ṣe ìwẹ̀ mi it's just once a week spiritual bath it's just once a week o lè kẹ́ni Psalm tó bá wá sínú ẹ̀ kan bó bá mọ Psalm kan yà sí mímọ́ kò sí dètò ọlọ́run ò gbọ́ so tó bá ti wá ṣe yẹn o ò ní núra ò ní ṣe kankan ó lè dáṣọ búra pẹ̀tù ò ní wọṣọ kó wá máa recite lórí nǹkan tó fẹ́ béèrè nǹkan ẹyọ kan ọmọ mi tó wà nílùú òyìnbó káyọ̀dé ọlọ́run fi hàn mí bó ni wàláì nígbà tó ń wo plasma television but tí o bá fẹ́ kí ẹ̀mí òkùnkùn kó wá hijack dream ẹ̀ ẹ̀mí òkùnkùn máa ń hijack dream lèyàn ṣe máa ń gbàgbé àlá we call them night dream intruder tó bá fẹ́ kó evaporate dream torí ngbà mi àlá tó bá fẹ́ ṣe ngbà mi tó yẹ kéèyàn rántí wà kàn jí ni wà kàn wà confused pa ó dà pé mo rí ọmọ lára tó ń ṣe kí ló ṣe lójú oorun yẹn o is dream intruder tí o bá fẹ́ kí dream intruder kó má bàa gbàgbé sórí bí o ṣe fẹ́ sùn yẹn wá mú iyọ̀ sí salt yẹn fi ẹ̀sàkú bẹ́ẹ̀dẹ̀ bí bẹ́ẹ̀dẹ̀ ẹ̀ lẹ́pọ̀ wọn headboard ẹ̀ lẹ́mọ̀ àrò gírí o lè ẹ̀sàkú ẹ̀ o lè lift the mattress fi ẹ̀sàkú ẹ̀ lábẹ́ so that you want to preserve your dream. Yẹ́rí monitoring spirit yìí náà lọ́nà fún wọn lágbára wọn kàn ní gbàlà ni wọ́n jalè ju àwọn àjẹun wọn a máa gbé dírímù lọ òyìnbó ẹgbẹ́ tó ń sọ pé àwọn olókìkí òru ẹ̀yin ò mọ̀ pé ó lè lọ́mọ láti ilẹ̀ bí èèyàn bá jáde lóru bíbá yóò lè pàdé èèyàn jẹ ẹyẹ tó ń fò lóru lọ ṣé ẹyẹ ní ọ̀hún a máa sọ pé màmá rere màmá ẹ sábọ̀ ọ̀sán gangan wọ́n lè rí ní owó eré wọn olókìkí òru ni wọ́n ò lè ní jẹ́ bẹ́ẹ̀ adigunjalè làwọn àjẹ́ wọ́n kàn lùwà jìbìtì lórí afẹ́fẹ́ ni àwọn arógbàṣọ mọ́ balẹ̀ ẹjọ́ bóòlù èèyàn ṣe fi 200 years rán aṣọ kó tó mọ́ balẹ̀ alùlé ni wọ́n economies saboteur ni wọ́n so that is to preserve your dream tí ọkọ ọ̀run bá dẹ̀ tún bẹ́ sùn lójú oorun ìyàwó ọ̀run ó ń wá ó ń compress ó ń bẹ̀ sùn lójú oorun wá turmeric ẹmọ turmeric ata ilẹ̀ kọ́lẹ̀ ń pè ní Nàìjíríà kì í ṣe ginger o the other yellow one ọmọlára tó ń ṣe ìyá aláṣọ àwọ̀ yìí wá turmeric mix ẹ̀ pẹ̀lú sea salt the same thing fi ẹ̀sàkú bẹ́ẹ̀dẹ̀ clockwise not anti-clockwise tó bá ṣe anti-clockwise ó ṣílẹ̀kùn nìyẹn ọkùnrin lè wà but bó bá ṣe ń sprinkle ẹ̀ lọ báyìí clockwise ó ti tilẹ̀kùn mọ́ wọn
ó ní lára ọkọ wọ́n hate òórùn turmeric yẹn ata ilẹ̀ yellow yẹn àti sea salt just fi you don't need to do it every day leave it there after 7 days scoop ẹ̀ kó dànù kó dẹ̀ make sure pé ó ní glass of water okay glass of water drop iyọ̀ díẹ̀ sí kó máa gbèsè gbẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ kò tó sùn jẹun wọn ní torí dúdú wọn dùn tó bá tẹ bá fún wọn láàyè ọkọ ọ̀run wọn máa ń ga grape o táwọn fojú mi rí mẹ́wàá láyé Ṣàngóòde ọkọ ọ̀run máa ń ga grape bí kan bá dòyìn tán ní kò ní ju 5 seconds ní òtún dé wọ́n máa lọ ń pera wọn ní eléri ibú wọn àwọn aṣòṣì mámọ̀ turmeric so gẹ́gẹ́ bí mo ṣe ń lọ sọ you are talking medically I'm talking spiritually ọmọlára àtúnṣe of course turmeric is good for the body it boosts your immunity you fight any sickness of course I'm talking spiritually don't don't be a confusionist but now we want to use candle for divination. Let's say you are using one candle. You don't use black candle to ask for prophetic message. And you have to be specific about your quest. Rub it. If you don't have a spiritual oil, you rub it with olive oil. Down. We don't want any distraction. And we don't want any evil spirits to monitor or to manipulate our vision. Light it. Place it in a safe place. Stand it up without holding it. Use the wax to stick it up. Immediately you light the candle. If the flame is absorbing, the flame you absorb. You know what I mean absorb? To ma lole, to ma couple wax. Your house need a cleansing. Get dry ewedu. They call it dry ewedu is melo. They sell it in the meloduva or something. Get dry ewedu. The second to okra, that is a ewedu, dry one. Use it to fumigate your house. It drives away evil spirits. And if you are lucky to have a pine tree, like a Christmas tree, pick the dry one. It's work quickly. The pin in the pine sting enemies. But you use it to burn as an incense. It works very, very good. Pine is very, very strong. Even when you get one of the trunk of the pine, the sticking trunk or stalk, to share a kai, you put it under your pillow. Pẹ̀lú ẹ̀gùn ewé yẹn, ó bá wẹ̀ kó gbé pillow lè bá àgùn àjẹbẹ́rù ẹ̀ tó jẹ́ pé lẹ́sẹ̀ rí pé ibi tó ń bá gbìn sí ní Nàìjíríà ilé tó bá gbìn igi Christmas yẹn tó ń pè ní pine ó pé oríṣi méjì kan cedar yẹn ò lẹ́gùn ló wà lẹ́ńkúlé níbi yẹn ò lẹ́gùn èyí tó máa ń lẹ́gùn yẹn àjẹ yìí ti ẹ̀ burúkú ẹ̀yẹ àjẹ́ ò lè balẹ̀ ilé yẹn gan àjẹ́ ò lè wọbẹ̀ ibi tí igi pine bá wà wọ́n bẹ̀rù ẹ̀ kan ẹ rí pé àwọn igi yẹn máa ń lalẹ̀ ní Bera Grande gan tẹ́ bá lọ Bera Grande ẹ rí pé àwọn igi yẹn máa ń lalẹ̀ wò ń bẹ̀ àwọn àjẹ́ gan tó bẹ̀rù kó wọ́n bá gbókù wọn lọ. Now ọmọlára tún ṣe go and do your own live chat now. Go and do your own live chat. Don't confuse my chat here, please. Àbí kí n block ẹ̀ náà ká fi parí ẹ̀ kí n ṣe ẹ̀ tí má fi tán. So now, we want to ask a question.
you make sure you have a very broad flame, not epileptic flame. Broad flame. While your incense is burning. What is incense? Don't mind all those Pentecostal church. Incense is very, very strong. Turari. Remember when they had Jesus in the Bethlehem? The first gift Jesus received, frankincense, myrrh, and copper. Wúrà, turari àti òjìá. Ẹ̀bùn tí Jésù Kristi kọ́kọ́ gbà before 8 days ni. Táwọn amòye mẹ́ta fún turari wà ńbẹ̀. Don't mind all. Ṣé rí gbogbo ẹ̀sìn mo like our Pentecostal. They are over sabi. Kódà wọ́n scam ju àwọn aláṣọ àdúrà lọ on Pentecostal. Wọ́n ṣàgbèrè ju aláṣọ àdúrà lọ. Àwọn oníṣùtù ni wọ́n ń gbàdúrà yìí. Ọlọ́run fún aláṣọ àdúrà, Ọlọ́run mọ̀ wá wọn, ó fún wọn lórí ọ̀fẹ́ ju Pentecostal lọ. Kò sí nǹkan Pentecostal. Pentecostal doesn't need you, they need your money. I mean Pentecostal church, they only need your money. Àwọn tó ń rí tó ń ṣiṣẹ́ fún àwọn politician, ẹ̀yin máa pariwo kúrin ní oríkà jẹ́. Ṣé rí iṣẹ́ ìmọ̀lẹ̀ ó lágbára kan. Bẹ́ẹ̀ ni iṣẹ́ turari lágbára. How can a church forbid you from wearing earrings? Are they God? What does earrings got to do with your belief? What does chain got to do with your belief? Our soul is of God. Our soul is a temple of God. Ẹ má lo earring ni. Wọ́n wá sọ gbogbo yín bẹ́ẹ̀ bá múra kò ní yọ lára yín. Ẹ̀yin lè earring ni. Wọ́n fi gold kọ́lé Bábélì. Wọ́n fi kíní kan kọ́lé Bábélì. Àwọn ọ̀rọ̀ rádaràda. You've forgotten that the Bible we are talking about and the Quran is written by a man. Èèyàn ló kọ. Àmọ̀gbé ọkùnrin ni dò. Woman ló kọ Bíbélì àti Quran, Ọlọ́run ò sọ kankan kalẹ̀. Ara nǹkan tó fi dalé Ifẹ̀ àti Ọ̀yọ́ rú, ìwé mímọ́ yẹn náà ni. We only read ìwé mímọ́ to know àwọn past, àwọn tó ti lọ. Irú ìwà wo wọ́n wù má tàn wá láyé. Ní tó kọ́ wà fún ni. It's a story book. Quran is a story book. Bible is a story book. Just a story book. Just like Thomas, irú òwú tí mo lè máa yọ nídìí ẹ̀. Tẹ́ bá fẹ́ ṣe iṣẹ́ dá padà. Bẹ́ẹ̀ ṣe máa tàn ní. Just a story book. Tó bá ń ka sáàmù nínú Bíbélì, it's because we believe. Ló ṣe ń ṣiṣẹ́. Kò ní ìkankan ṣe pẹ̀lú Ọlọ́run àbí Jésù. It's just a book. Ọ̀rọ̀ Fáráò tá à ń sọ, Mósè tá à ń sọ, ilé ayé ló ti ṣẹlẹ̀ ní Egypt. Egypt tó wà lẹ́lẹ́m̀bí ló ti ṣẹlẹ̀. Mẹ́kà tó ń sọ ilé ayé ni Mẹ́kà wà. Jerusalem ilé ayé ló wà. Ẹ kàn gọ ní bẹ́ẹ̀ bá gọ ní ilé Áfíríkà kẹ́lẹ́ ń lọ Jerusalem ẹ̀ ń lọ Mẹ́kà. Ìlú onílùú lẹ́ lọ kówó sí. Ṣé sọ pé Allah ló ní Mẹ́kà tí wọ́n ní Jésù ló ní Jerusalem? Àlórí yín ti dàrú. Religion is a scam to mankind. Scam burúkú ni religion. Èèyàn mélòó ló ti lọ Mẹ́kà tí ó yí padà? Mo bí léèrè. Ń yí padà. Ọ̀pọ̀lọpọ̀ yín kàn fẹ́ wọ flight ni, kò sí nǹkan kan Jerusalem. Odò Jordan tó wà nínú Bíbélì, ilé ayé ni. Odò Jordan tẹ́ ń lọ yẹn ilé ayé ni. A sì wẹ̀ nínú odò Jordan. Ọlọ́run ló mọ àwọn tó kọ religious book yẹn Bible àti Quran Ọlọ́run mọ̀ ní fèrè fún yín o. Ẹ kàn fi confuse Africa dúdú. Àwọn òyìnbó tó wá kọ́gbọ́n òbí, they don't believe in it. Ẹ mọ iye owó táwọn Arab tó ń realize ní Mẹ́kà ṣá. Tẹ́ bá lọ visit Mẹ́kà. Àwọn mọ̀ sọ lẹ́yìn pẹ̀lú àwọn wèrè. Àwọn Arab tá à ń sọ yìí wọ́n ń ṣe gègé. Wọ́n ń ṣàgègé. Ọkùnrin bọ́kùnrin sùn, wọ́n ń bẹ́ ṣí fún, wọ́n ń bọ́ fún, wọ́n mú gbó. Ṣàṣà ní Arab country tí ò mu sìgá. Tẹ́ bá dé Dubai, tẹ́ bá dé Turkey, tẹ́ bá dé Saudi. Ṣé wọ́n mu sìgá burúkú. Wọ́n gbé gbogbo ẹ̀sìn, má mu tí, má mu sìgá. Tó bá ní kó má mu tí, kó má mu sìgá. It's for your own benefit. It got nothing to do with Bible. Tó bá ní kó má mu tí, kó má bàa mu tí yó, kó má bàa ṣìṣe ni. Ṣé tó bá ń wo sìgá, kí ni sìgá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run? Kí ló ní ṣe? Wọ́n confuse wa l'Áfíríkà ẹjọ́ kékeré ni.
kò máa ń wo gbogbo wọn ni tó máa ń láwọn lọ èmi ò jẹ gbèsè yóò lọ Mẹ́kà sígbà tó wá jẹ gbèsè lọ́sọ́lọ́ ti bùkún fún gbòde ó kàn wù ẹ́ láti lọ fún tourism ni ẹlẹ́ǹdùkú àṣetánì bó làṣetánì ìgbésí Mẹ́kà ló wà ní kí ní jẹ́ òkú àṣetánì èmi làṣetánì ìwọ làṣetánì àwa lọ́lọ́run àwọn ọkàn wa lọ́lọ́run àṣetánì àti Ọlọ́run ní bá wa gbé àṣetánì ò kúrò lọ́dọ̀ rẹ tí wọ́n mú èròkèrò lọ́pàá àyàn lọ́ba tèèyàn jẹ ìsàṣetánì yẹ bàbá yẹyẹ tó máa wá àṣetánì lọ sí Mẹ́kà àṣetánì inú ọkàn yín ló wà èròkèrò àṣetánì ni kájàlè àṣetánì ni ká mórúkọ ọmọ ọlọ́mọ lọlé adáhùn ṣe kán bá tiẹ̀ jẹ àṣetánì ni ìbúrò pé ọkàn yín ló yẹ kẹ́ mọ́ dùkú fún Africa blinded religion ló bá Africa jẹ. Who was the Gennady that God explained the creation of the world to? Genesis is a scam. Scam ni gbogbo ẹ̀. Adam àti Éfà. Sáwọn kò tí gbélé ayé k'Ádámù àti Éfà tó wà ní. You can see the Bible itself and the Quran wọ́n máa ń jiyàn mọ́ra wọn contradict. Wọ́n contradict. Àwọn ni ó sọ pé tó ń bá gbé létí yí tọ̀tún sí àwọn náà wọ́n tó sọ yí pé èrè ò dẹ́ṣẹ̀ wàá jìyà rẹ̀ èèyàn ló kọ́ ẹ wá wo pé bá wá délé òyìnbó ẹ̀yin tẹ́ ń gbé ní UK everywhere ṣé ẹ rí bíbélì lé wọn ṣóyìnbó fi bíbélì rẹ̀ orísun mo lóun ṣe wá ìran wo tiẹ̀ ní ìran Yorùbá gan ó rẹ̀ pé ìran Ágáì ni ọmọ ọ̀dọ̀ tí Joseph tábráhàm kọ́kọ́ fún lóyún ṣé ẹ rí òyìnbó tó ń lọ ṣọ́ọ̀ṣì ni tóyìnbó bá lọ ṣọ́ọ̀ṣì ẹ̀sìn wọn ò kọjá 30 minutes wọ́n á ṣe the father lẹ́tì rí bíṣọ́ọ̀bù tó máa parí church mi ò rò pé ẹ̀ ń ṣe Nàìjíríà tó máa parí church àgíjọ African church church òyìnbó nílùú òyìnbó wọ́n ní hall wọ́n tó bá fẹ́ mu tea tó fẹ́ jẹ biscuit cake refreshment to get to know each other ẹ jọ ṣe ń ṣe bẹ́ẹ̀ ní ṣọ́ọ̀ṣì tẹ̀ ń lọ pé tó máa ti parí ẹ̀sìn olùtẹ́ ti gẹun nìyẹn o. India gangan ẹ̀sìn Mọ́sẹ̀ wọ́n ń sìn Buddhist wọ́n clean ju Christian and Muslim lọ èrè báwọn afá kan kọ́ ló tún pààyàn ní Kòròdú yìí if it's true tí Quran bá ń ṣiṣẹ́ ni ẹ wo jàgídí ẹ wo ìjà tó lọ láàrin Saheed Shittu àti Ọ̀kànlọ́mọ ó wà devilish wọn ò portray Islam àtọ̀ àmì yéjì wọ́n portray pé hatred ní Islam ẹ wo àwọn pásítọ̀ orí social media wọ́n ṣe eré wọn ṣe eré ǹjẹ́ rí kí Gabriel kó kọjú ságbàlá àtùrà ǹjẹ́ rí Olúalọ́ kó kọjú sí pásítọ̀ Ìwòyò níwà wọn láìka ara wọn bọ́tẹ̀ lè rí kán máa tako ẹ̀sìn ara wọn Islam is the dirtiest religion in Nigeria tí mo mọ̀ this is a Muslim country tásìkò kírun bá dé máa gbọ́ kò sẹ́ni tó lọ mọ́ṣáláṣí ní Muslim country àwọn tẹ́ máa rí bẹ́ẹ̀ ní àwọn retirí àwọn arúgbó lè máa rí tán fún wọn fẹsẹ̀ kò ní dá fóyìnbó ní kò ní dá fóyìnbó tó gbé religion wà wọ́n wá jẹ́ kí wọ́n wá mú Ọ̀yọ́ wọ́n tà fún Fẹ́ wọ́n mú Fẹ́ wọ́n tà fọ́yọ́ wọ́n wá sọ fún yín pé Oòduà sọ̀kalẹ̀ Oòduà tó sọ̀kalẹ̀ gan-an tẹ́ ẹ̀ sọ yìí how far is it true pé Oòduà sọ̀kalẹ̀ because the story okay mo tún béèrè gbogbo lẹ́sìn sí ẹ ló parẹ́ ni how are we sure pé ó fi okùn sọ̀kalẹ̀ lóòótọ́ ṣé kankan sọ̀kalẹ̀ abẹ́ kàfẹ́ dẹ́dẹ́ òyìnbó kan báyé wọ́n báyé Nàìjíríà jẹ́ tó máa sọ pé bo ní ilẹ̀ Yorùbá ti bẹ̀rẹ̀ àtàbẹ́kúta ni ẹ lọ ka sórí mi dáadáa mo ń ṣe research gidi àtàbẹ́kúta ni kódà kí n ṣe Fẹ́ kí n ṣọ́yọ̀ kí n ṣe Fẹ́ kí n ṣọ́yọ̀ mo sọ kankan fún yín pé Jonathan Lucky ni ó wà nínú treaty àwọn òyìnbó pé Igbo lè jẹ president Nàìjíríà ṣé Ẹdó kọ́ ni Ẹdó ẹ̀pẹ́ Ẹdó ni Jonathan Igbo lè jẹ president Nàìjíríà
treaty táwọn British gbé lẹ̀ ni. Kódà wọn ò gbàgbára presidency fún Yorùbá. Tinubu kàn lọ́kì ni. Tinubu smart. Tinubu ló dá party ilẹ̀ tó fi penetrate láàrin àwọn Haúsá. Agbára Nàìjíríà Haúsá ni wọ́n gbé fún. British wọ́n hate Yorùbá. Wọ́n dẹ̀ hate Igbo. Again, kọ́kọ́ fún yín ní prophetic message yẹn ká tó máa sọ̀rọ̀ yẹn lọ. Make sure put when you see film, you breathe in, you breathe out to relax, just to relax and focus. But tá bá fẹ́ ẹrántí primary school, tá bá ti tò, ká tó wọ class one ní breathe in, breathe out. Kò yé wa ńgbà náà, lá kó gas. Just to relax. Ẹ̀yin ọmọ àgbẹ̀ mọ̀ bóyá wọ́n ń ṣe nísẹ̀yìn ọmọ àtijọ́. Tá bá ti tò pé iṣẹ́ bẹ̀rẹ̀. Amọ̀lé ìwé o, àgbẹ̀ tó rò kó bá yẹn gbọ́ breathing pẹ̀lú àwọn ọmọ tó mi. It's just for relaxation. So that téèyàn bá ń relax in and out, ó máa ń boost the concentration. Ó máa ń boost the concentration. Anyway, when you breathe in and you breathe out, look into the flame. Tó bá mọ̀ pé o gbàgbé tó fẹ́ béèrè, you write it in a piece of paper. But how can you even forget? It's one question. Ṣé máa bímọ? Mi ní bímọ. Yẹ rẹ pé tí n bá wá lóyún, ó lè Michael, tí n bá lọ Kingsway, màá wá ra fi ń dé. No, it's one question. Affirmative question. Can't do ìlú máa sọ fún wa. Just an affirmative question. Ṣé máa lọ́mọ láyé? You concentrate on the blue. Ẹ pé blue kan yọ nínú flame yẹn, not the yellow one. Blue flame. In between, always seize your breath to relax your nerves. Oh, lè ṣe lórí bed, you must sit on the wall. You must sit on the floor, sorry. So that you'll be able to relax. By crossing your legs. You know where you could sit? You see the way the Muslims sit? They cross their leg to straighten their spine. So that all that will flex down. You sit upright. Forget about the yellow flame. Look inside the blue room. In a very quiet environment. So that you will be able to hear the answer. That's number one. Number two, if you are unable to hear the answer, because someone fún ẹlòmíì ní etí ìgbọ́, fún ẹlòmíì ní ojú ìríran. Ẹ̀kan tí mo pause yẹn mo rí nǹkan kan ni. Èmi ń ṣe tún fún yàn ní vision. But just to wave it off. Mo rí nǹkan kan fúru ni. Láti mo wo candle yẹn. But it's all well. So when you look inside the candle, say it in your mind. Visa yẹn wọ́n máa fún mi. Visa London tí mo apply fún yẹn wọ́n máa fún mi. Look in that candle. Tí wọ́n bá máa fún mi ní candle yẹn. Àmì tó bá máa fún mi ní visa yẹn. I want the wind to blow the candle. You must concentrate. You go be live chat ló máa ka comment. Tí wọ́n bá máa fún mi ní visa yẹn. Atẹ́gùn pa candle yìí. You can say the flame waves to the right or to the left. Flame yellow. That is what we call a candle divination. If you want to do it, probably in the night, when everything everywhere is calm. You can always use mirror to ask questions. Ẹ rí pé tá bá ń gbàdúrà,
bó ní gbogbo nǹkan táwọn olókìkí ó shit yẹn àwọn arúgbá jalè lọ́jà àbá yẹn wọ́n máa ń lò yẹn tó pera wọn ní ẹyẹ ọ̀gàlàǹtà ẹyẹ òfò ẹyẹ àdánù wọ́n ń wòyàn nínú iná tó máa pẹ́ ẹlẹ́dẹ̀yàn nínú kòkò pẹ̀lú náà láti máa sọ pé gbogbo agbára iná tọ́ta fi mọ́nítọ̀ mi. churches ò kọ́ yín ní pé gbogbo nǹkan tó ń lò yín wọ́n mọ̀ pé agbára wà bẹ́ẹ̀ tó wọ́n fún yín láṣìírí agbára yìí. You can as well use it positively while they are using it negative. The same thing pẹ̀lú mi wọ́n ní mirror wọ́n ní wọ́n fi mirror monitor yín. You can use the mirror to check something as well. Mirror is very, very powerful. Tó bá wà spiritually imbued. Ẹ mọ̀ pé ní Nàìjíríà máa ń sọ kan pé kẹ́yìn máa wo mirror lálẹ́. Bí ẹ ti gbọ́ rí. Pé kẹ́yìn máa wo mirror lálẹ́ nítorí àlàkàlà. Ní ìrò pé ti gbọ́ rí. Kì í ṣe nítorí àlàkàlà. Àwọn oníṣẹ́ bí fún fi dẹ́. Ẹ rí i pé bẹ́ẹ̀dì mi ní island mirror ló kún gbogbo wájú mi pátá. Torí mi mọ̀ iṣẹ́ tí mirror ń ṣe. In tí ọ̀tá bá ń lò láti gbógun tì yàn ó ló máa lò láti fi bá wọn jà. Àwọn ni èèyàn ń wo jíngí lálẹ́ èèyàn ń wo mírọ̀ lálẹ́ kódà mo rẹ́ni tó pé jò ní ìlú òyìnbó ní Amẹ́ríkà ó tó bá fẹ́ sọ́pọ̀ máa ń dojú kìíní òun mírọ̀ ó náà máa dojú ẹ̀ àwọn máa dojú ẹ̀ kò jìrì kì í ṣe pé lágẹ̀ẹ́ nítorí ti imbibs lórí ni látọ́ ti gbé sí wa lọ́pọ̀lọ́ láti kékeré pé èèyàn ń wo mírọ̀ lálẹ́. Ká sọ pé wọn ń káṣọ lálẹ́. Anyway, it's good to be spiritual. If you are spiritual, all these fallacies, má ṣe lè. Mirror tó bá mọ mirror lò tó bá gbé síwájú bẹ́ẹ̀ rẹ̀ tó bá communicate pẹ̀lú mirror kó má ti pàjúdé báyìí bígbà tó ń wo television lórí YouTube ni. Ìwọ tó bá lókù lọ́run tó bá lo mirror communication every Thursday lóru ìbò fẹ́ rí iye tó ti kú wàhálà ìwọ rí abẹ́ sọ̀rọ̀ every Thursday ni yẹ padà sórí káàdì wa gbádùn ń bẹ̀rẹ̀ mi ò rò pé lè wà mú lálẹ́ tó 9 bùrù ń jáde lọ́la ẹlẹ́wọ̀ máa pọ̀ torí máa fún ní kọ́kọ́rọ́ bí mo ṣe ń lọ máa fún ní key bí mo ṣe ń lọ bá ti wá rí báyà máa fly padà wá I need to go and work ẹ pé country kan láti kọ́kọ́ sọ ìdẹ́ ká tó débi olùṣe sí lówó ẹ gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ kù we are told that we should not use mirror in the wedding day kò sí tó mú yín kẹ́ má lo mirror gift mirror ni ò dáa ìjẹun sọ story kan fún yín ọmọ kan fẹ́ pidán mirror fún mi látẹ̀kọ̀ tó yín alámọ̀lá ọgbà tí mo sẹ́ndì owó sí pé kó láyé covid pé kó ṣe nǹkan meanwhile ẹni tó jẹ́ àjẹ́ ojú méjèèjì tí mo mọ̀ tó súnmọ́ mi tó ń gbé ní Dublin tó àjẹ́ ọmọ rẹ̀ ń pòfò lójú ẹ̀ láyé èmi àtẹniyàn a kì í sọ̀rọ̀ ṣáà ń sọ̀rọ̀ èmi àtẹniyàn ń sọ̀rọ̀ bó ti mọ̀ pa jẹ́ ni bó ti amóye ìgbà mo ti kàńtẹ̀ lójú wọn alámọ́là wa lọ bá ẹni yìí wọ́n kọ̀nẹ́ẹ̀tì Nàìjíríà èmi kọ́ mo kọ̀nẹ́ẹ̀tì wọn wọ́n wá ní mọ́mì wípé ẹni báyìí wọ́n ṣe mí rọ̀ pé káwọn gbé fún another person ní third party pé wọ́n ní káwọn gbé fún àjẹ́ Dublin yìí pé fọ́tò mi wà nú ẹ̀ o ẹ̀mọ mírọ̀ tó máa ń ṣe pẹ̀lú fọ́tò yìí ó wá sẹ́ndì ẹ̀sẹ̀ mi ní alámọ̀lá tí mo ṣí ṣọ́ọ̀bù fún bó ṣe sọ yí pé tí n bá sọ pé mi ìfẹ́ close mọ́ gbogbo èèyàn mi wé pátápátá yí pé mi ìfẹ́ close pẹ̀lú yín tèmi yé mi tó fi máa àwọn òṣìṣẹ́ tó bá mi ṣiṣẹ́ tèmi yé mi ajá ìjẹ́ kájọ mọ́ declare love ara wa láì
àfi tí máa ń bẹ́ẹ̀ ṣe ọ̀rẹ́ ní kọ̀rọ̀ tí mi fẹ́ kéèyàn mọ̀ ló tún tán. Ìjọ tó bá mọ èèyàn pẹ̀lú ẹ̀ ẹnìyẹn wọ́n máa lò against ẹ̀. Bí wà tẹ́niyẹn ṣe máa jà ní wọ́n máa lò against ẹ̀. Mo ti gbòṣìṣẹ́ mẹ́ta náà tí gbogbo yín mojú wọn náà wọ́n lo méjì diabolically fún mi. Mo sọ pé ọjọ́ ọ̀rọ̀ tí ì tó gbàgbé ẹ bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ẹ mọ̀ pé ilé ayé ni social media. Kódà bí àlejò bàbá mi bá wá bíbà bí àwọn lẹ́gẹ̀ntì wá bíbà wọ́n lámì ní fi hàn ayé wọ́n sọ pé wọ́n dálé lẹ́gẹ̀ntì o wọ́n lọ crop àwọn màálù lọ crop fọ́tò wọ́n fọwọ́ mi kọ́ kínní ẹ̀ wọ́n wá lọ jù sí ìyàwó ẹ̀ rí wọ́n kọ́ ní ẹ̀tẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ tí kò gbé ìyàwó ẹ̀ sọ ní péjì ìyàwó abíyàn ṣe pè mí nìyí wọ́n sẹ́ndì fọ́tò yẹn ẹgbọ́n gbà yẹn tí mo sọ pé ọ̀rọ̀ social media dàbí ọ̀gá àtọmọṣẹ́ ni tí ọ̀gá bá fẹ́ràn lọ́fíìsì wàkàrí ọlọ́fíìsì ọ̀dìn àjàtúkà kan wà rìn. If you don't learn on this social media you can never lie you can never learn. Tó lu àwọn ọmọ ọ̀dọ̀ mi méjì kan fún mi tó pé nǹkan ṣe ó wà grievous bó ti mo ṣẹ́gun wọn ó bá sẹ́ndì fún yẹn alámọ̀là bá sẹ́ndì kínní alámọ̀dà tó ń bá tó pẹ̀lú HIV ní ìsìn èdè kó fún yín ní HIV result etí ọba nílé etí ọba ló kọ. Ni ó ní wọ́n ṣe kínní yẹn dẹ̀ fáyín lóòótọ́ wọ́n kó stone síbi mìíràn yẹn wọ́n ṣe fọ́tò mi sáàárín bó ṣe sẹ́ndẹ̀ sí mi tí mo sọ mo gbóhùn Ọlọ́run pé mi gbọ́dọ̀ gbà mo wá pè mo ní mi ìfẹ́ mi rọ̀ yẹn olówó ńlá lẹ́ni yẹn fi ṣe ẹ tó bá ṣe Àbújá ló wà ẹ̀mí rí dààmú ní mi ò fẹ́ ní kò dá padà. Tọ́lọ́run bá fún yín ní ẹ̀mí ìríran ẹ ti borí mo sọ fún yín nígbà tó operation tí ibi ń pé gbé kú sí wa mi ò sán ìṣípayá ni lọ́sàn-án gbọ̀ngàn bí nǹkan aláṣọ àdúgbò nígbà tí mo lọ ṣe operation ó try gan ṣe operation pààyàn ni kódà kò pọ̀ operation mi oṣù ló máa pọ́ lókun wàhálà kò pé oṣù mẹ́ta tó fi jìnnà nígbà tí mo lọ ṣapá mi apá tó pé mi ni mo búùkù fún apá tí yẹ pé mọ́tò ló rún mi lápá ibi mọ́tò tọ́ọ̀ṣì mi ní kínní ó tọ́ọ̀ṣì ẹ̀yìn Mercedes Benz ni. Ẹ wo gbogbo àwọn òṣìṣẹ́ mi ló máa sọ̀rọ̀ wọn mọ́ but reference là ń sọ spiritually ní ìsìn àsìkò ìríran is every Thursday mo sọ pé o lè lo àgbàdo gbígbẹ o lè fi ṣe ìríran kóró àgbàdo mẹ́ta gbígbẹ kì í ṣàgbàdo tútù kóró single 1 2 3 àgbàdo gbígbẹ. Gbé o lè lo àwo máa fọ́ abọ́ ló máa lò àbágolo anything aluminium wá ìdú bọ́ọ̀nì ìdú o lè lo kókó tùràrí ẹ̀ kó tó lè lo abọ́ torí spirit là fẹ́ pé Tèmi Smart fi mí sílẹ̀ kí ló dé who are you gan tó wà lọ́dà Tèmi Smart Akínyẹmí ó fẹ́ bo ìríran ni Ọlọ́run ò ní fún ẹ ṣe èmèrè olójú rán gàndàn bí ojú mọ́lára tún ṣe blessing unique tó bá fẹ́ jó candle kò sí tó lè o lè ràn candle tó bá fẹ́ jó ìdú tó fẹ́ kó ràn o lè ràn candle any what tàbí kó dá kerosene whatever tó bá ti wá da ìdú yẹn àgbàdo mẹ́ta yẹn gbé sọ́wọ́ báyìí gbígbẹ hóró mẹ́ta ni. Ṣé ìyàwó ọmọ mi ṣé ìyàwó Akin ló ń kọ́ Akin pé kó má béèrè mi
affirmative intemi ń sọ nìyẹn mi sọ pé ẹ fà kín o torí dídìrín ní sẹ́yìn lẹ́lẹ́ máa sọ pé ṣé ìyàwó akin irọ́ béèrè ní tó bá fẹ́ béèrè ṣé mo lára àtúnṣe ni ò jẹ́ kí ọmọ mi ó béèrè mi dídìrín ní ẹ̀wọ̀ tó kọ yí pé ṣé mo lára àtúnṣe mi ìníkẹ́ máa alẹ́ ẹ̀ ní dárúkọ sarah ṣe tí yín di ni tẹ́ ẹ̀ sọ pé ṣé mo lára àtúnṣe ni ò jẹ́ kí ọmọ mi ó béèrè mi ẹnìkan kọ́mẹ́ǹtì kọjá ní pé ṣé mo lára àtúnṣe ni ò jẹ́ kí ọmọ mi ó béèrè mi dídìrín ní yín ni. ẹni tó kọ kinní yẹn kí n tó lè kọ̀ntínú bẹ́ẹ̀ ṣe ẹ máa kọ́ pé dídìrín ní yín yes she is ẹ máa kọ́ pé dídìrín ní yín jẹ́ n pé káàdì mi kọ yín mọ́ ẹ máa béèrè ẹ máa sọ wípé dídìrín ní yín a mọ̀ wírun ẹ mọ̀ wírun mo ní ṣé ọmọ lára àtúnṣe ni ò jẹ́ ká kébèrè wa ń kọ pé ṣé ọmọ lára àtúnṣe ṣé n tí mo ní kó wí nìyẹn. ṣé o gbọ́ màmá fíìkì ṣé o tún gbọ́ ó ní of course ìsìnmọ́ lára àtúnṣe. mo sọ́rí ọ̀ ẹ̀yin silent watcher àwọn wèrè noisy watcher yìí dìdìrín ní orí ẹ̀ ò dáa wọ́n tó kọ́ dìdìrín níyìn àríkẹ́ àríyọ̀ ò lágbàǹlé mo ní dìdìrín níyìn ẹ̀yin gangan ní dìdìrín mo ní ẹ̀kọ́ pé dìdìrín ni wọ́n dìdìrín gan ni wọ́n náà ajé wọlé ní àwọn wo máàmì ìṣe ọmọ lára tún ṣe mà mo ń kọ́ fún ibẹ̀ ṣe máa lo àgbàdo gbígbẹ ibẹ̀ sọ pé ṣé ọmọ lára tún ṣe ló ní kí akin má béèrè mi ẹ wá ń kọ ọmọ lára tún ṣe ló ní kí akin má béèrè mi. Oh God of Nazareth. Sálẹ̀ wọn ṣàtọ́ bá dijọ́ kan ẹ́ fi ìbínú jáde kó nínú ẹ̀kú tẹ wáyé. Àwọn eléyìí ń ṣe ọmọ wọn. Ibi kọ́ mo bí wọn. Lọ́wọ́ tá a wá wà ní sàwọn sálẹ̀ ẹ̀ṣùgbẹ́ ọ̀ṣà mo fẹ́ràn wọn. Tọ̀tọ̀yọ̀ ni wọ́n. Orí ẹ̀ ò dá bó ṣe dé. Ẹni tọ̀tọ̀yọ̀ tẹ́tí títí dìdìrín ní wá ní ẹ̀yin mélòó. Ẹni ni mí. Dìdìrín ni mí. Ẹ má sọ pé ni yín bí wàá tẹ̀ ń bú mi nìyẹn. Dìdìrín ní mí ni mo ní kẹ́ ẹ kọ́ ẹ sábọ̀ bẹ̀ dìdìrín ní mí mo ní ẹ kọ́ ọtí tẹ́ ẹ bá tó bí èèyàn gidi à ń kọ́ yín ní very important thing ẹ̀ ń kọ́ mọ́ lára àtúnṣe mí dìdìrín ni wọ́n ní àwọn wo àbí grace fund me. Dìdìrín ni wá orí ẹ̀ ò da kẹ́hìndé sálàpọ̀ yín mélòó tààrẹ ẹni kó sọ ni wá pẹ̀lú ta ni. Dìdìrín ni o ní ta ni. èmi mọ̀ yìí pé ìfẹ́ tá a fẹ́ olóńgbò mọ̀ pé máa ń wò mí ní wo wèrè ní wàrà ìpèsè tó fẹ́ràn ẹ̀yin ilẹ̀ bí wa Daniel Adéwárà kò ní kúùlù fún ìyá rẹ̀ ó kìlẹ̀ sọ pé dídìrín ni wá pé mi mo bí yín dídìrín ni wá ẹ̀yin mélòó ok ó dídìrín ni ẹ̀yin náà dídìrín ni mí no not me not Adétòkunbọ̀ Àṣàbí mo ní pàtí mo ní kẹ́kọ̀ọ́ dídìrín ni yín ẹ̀ ń kọ́ dídìrín ni wá yes dídìrín ni yín mà. Okay, let me say it in English. You people that are watching me, I want you to write like this. Imbecile ni mí. Kì í ṣe mi o. Ẹ̀yin ni mò ń bú tí mò ń bá jà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ni mò ń bá jà. Àwọ̀ mi ewé. Ìyà ni ń jẹ ọ́. Everyone ni mà. Orí yín ti gbálẹ̀. Ó ké tó pé mo sọ pé dídìrín ni yín lẹ ṣe sọ pé dídìrín ni yín dídìrín dírówó. Wọ́n má lọ gbóná torí hotspot ẹnu mọ̀ ń lò báyà kó rí ẹ̀ kó lọ tán náà báyìí
imbasa ni àwọn eta ó bẹ́tà Sera Tijani ààrẹ ò tí ìyá náà láti jọ yìí náà dídìrín ní gbogbo wa lé ẹ̀yin mélòó Kẹ́hìndé Sálàwò kọ ọ̀gá tó ṣe ẹ lè sọ fún tíṣà yín lẹ́kṣọ̀rà yín pé ṣé àwọn tí wọ́n ń kọ́mẹ́ǹtì àbẹ̀wò àbáwọn sálẹ̀ ń wọ̀ṣà bí rò pé dídìrín ọ̀tá mi ìyá wa dídìrín ọ̀tá mi ìyá wa dídìrín ní àwọn tí kò gbọ́ Yorùbá dídìrín ní everybody Fúnkẹ́ Káyọ̀dé tó bá sọ pé dídìrín ìgbésẹ̀ Abíọ́lá Gàlà ìgbésẹ̀ ń gbogbo wa ok ẹ̀yin followers kò lè jẹ́ tíṣà ṣá ẹ jẹ́ kó rí yín pé ẹ fi mí díwọ̀n àwọn tí bá tó lé yín ní ẹ̀kọ́ yín lálágbàdo mọ́ tẹ bá fẹ́ mọ̀ nípa lágbàdo ẹ lọ bá Kọ́lá Wọlé Kọ́lìntì tó ń gbé lálágbàdo mi ò kọ́ yín mọ́ say what I said sọ tí mo wí kí nìkan tó sọ mo ní kó sọ pé dídìrín mo ń bú yín bí mo ní dídìrín ní yín ẹ wá sọ pé dídìrín gbogbo wa tí máa ókè dídìrín ní ọ́ dídìrín ní yín mo ní kẹ́ ẹ tún sọ dídìrín ní gbogbo wa yín gbogbo wa ẹ ti ìgbàgbé má sọ nǹkan kan mọ́ kò ní ìdíkẹ́ kankan kan mọ́ bọ́tẹ́ má mú mi mọ́ yín ọ̀gá yín ni mo jẹ́ ṣòyìn bó ti wù kí Olúbàdàn wọ níkà ọ̀gá yín. Orí yín ò dá mú ní kẹ́ gbàgbé nípa dídìrín yóò orí ẹ̀ ò dá Fúnkẹ́ Káyọ̀dé níyá ẹ̀. Ẹgbọ́n lọ tí má tẹ̀ jẹ́ lẹ́tọ́rà yín ṣe máa bú mi ṣé tí má jẹ́ lẹ́tọ́rà yín ṣe máa bú mi mama it is I am dídìrín orí ẹ̀ ò dá automatic ẹni it is I am dídìrín ó kọ́ pé I am dídìrín irọ́ ó kẹ́ má kọ́ I am dídìrín ẹ̀yin gangan ẹ forúkọ yín sí ẹ má kọ́ I am dídìrín wèrè ẹlẹ́rù dọ̀gọ́ wọlé ẹlẹ́rù dọ̀gọ́ dídìrín ẹ gbàgbé nípa dídìrín ẹni yẹn kọ́ pé àti gbọ́mà I am dídìrín tí n bá kà I am dídìrín dídìrín ní ẹ kọ́ pé dídìrín ní kò rí bàtà ní council Yorùbá kó lórílẹ̀ àlàyé Yorùbá yìí gan wá insultive ẹ̀yin gangan ni mò ń bú. Ó kọ́ mama Africa ni ó kọ́ pé I am dídìrín ó yẹ kó kọ́ you are dídìrín not me. Mama Africa alágbòde ni ìlú mi sisi mi amaiko ẹgbẹ́ alágbàdo ó dàpọ̀ náà ẹgbẹ́ dákọ́ ló wà ní mo débẹ̀ lẹ́ẹ̀kan dídìrín Tóyìn ṣe Daniel Adéwárà onísípàmù dàwàrà ṣé kí n máa gbé káàdì lọ ìrùpẹ́ tí mò ń retí ń bọ̀ mọ́ lálẹ́ ṣe rárá kan tí mo rí pé ó yẹ kí n pè é ní o mo yé ti phone call I don't like to lobby. Mama drink coffee ìyá ní ń jí ọ́ ìyá ní ń jí ọ́ Olúrẹ̀mí pẹ̀lẹ́ o Olúrẹ̀mí Adéjọbí kì í dé báyàn kéèyàn yẹ rí bí òun ṣe bá kú nìyẹn kálẹ̀ wà Nàìjíríà ní ìsinyìí ṣèbí ìbá fi owó kẹ́tẹ́kẹ́tẹ́ ọmọlanke tó fi ń kẹ́rù ìbí ìbá sẹ́ndì ẹ̀ sí ẹ dídìrín ní làṣìṣú ìbìbẹ̀ ọ̀rọ̀ yín sú mi ọ̀rọ̀ yín ó sú mi màmá díjú mu fún yín. Sera Tijani o Sera Tijani sọ pé wèrè ni mí wèrè ni ẹ́ téèyàn bá ń dájọ́ láyé yìí láì rí ìlú sign of mental illness ni. Olúrẹ̀mí Adéjọbí
Ibùdọ́lá òun náà tún ti ń jó kò burú. jẹun wo ti màlíkà fún ọmọlára àtúnṣe jẹun wo ti màlíkà fún màlíkà message. ṣe rí nǹkan tí wọ́n ń pè ní affirmative ni ṣe pé yes ló kọ tí n bá fẹ́ wo ti màlíkà fún yín you must have an affirmative question in your mind. ẹ máa kọ ilé ẹ̀kọ́ angel message ẹ wá béèrè pé ṣé mo máa lówó ṣé mi ní lówó ṣé mo kí n lọ school affirmative bí candle àwọn ilé ní is abundance is affirmative. Àbẹ̀kẹ́ fọlọ́nṣọ́ nílẹ̀ o nọ́mbà wọn bú mi o bóyá tó bú mi mo ti má kojú wọn mi ní kákáàdì fún un. So tó bá fẹ́ angel message kò yẹ kí n mọ̀ but eléyìí I just pick one. Ìjẹun wẹ̀ tí mo kọ́kọ́ fẹ́ kà fún. Ọmọlára àtóríṣe dídìrín. Ǹtí ríyàn kankan ní o. Ẹ̀kú mọ̀ pé ní ráyè kàkàdé ní máa dé dọ̀ mí. Ìrẹ́ ni bá ṣeré ń bí yìí. Mami, please read card for me. Okay, Ibùdọ́lá Lawrence. You are a dog. Mẹ́ta ni mo máa mú fún ẹ. Torí customer dáadáa ni. Ant kòkòrò. Jẹ́ kí n fi béèrè kan. Jẹ́ kí n fi ti màlíkà ṣe kẹta. Ká tó wá ka kòkòrò àtajá. Kòkòrò tí ń ta ni. Ẹyọ kan tó fò yẹn. No, nítorí béèrè yẹn is no. Nítorí béèrè bí mi mọ̀ béèrè tó ní béèrè no jẹ́ kí n ka fún ẹ nínú ìwé. Ara mi lè ń dá lóró èmi kọ́. No, 54. The answer to your question is no. You may gather additional information by asking another question surrounding that issue. Lọ́kàn béèrè mi lórí káàdì yẹn wá gbà mí fún. Ó ní kó béèrè another question. Pé n tó béèrè yẹn lọ́wọ́lọ́wọ́ kì í ṣóhun. Lawrence ṣó ń béèrè lóòótọ́ àbí kí n bọ́ sórí káàdì kòkòrò ẹ̀ àti ajá. If you want a girly card, let me know. Olúbùnmi ẹ̀ta ìwòrè o ẹ̀ta ọlọ́yìn ńlá ẹ̀ta ìwò. Ṣé ẹ ní okó kékeré? Ṣé ẹ ní okó kékeré fún mi ni mọ́mì wá? Ṣé ẹ ní okó kékeré fún mi ni mọ́mì wá? Ọmọlára tún ṣe. Mi rò bí káàdì mi ló ń béèrè ọ̀rọ̀ okó lọ́wọ́ ẹ̀. Àló ò gbádùn blessing you ní cup. Ó gbádùn. Abẹ́jọ́ pé gbogbo bèrèsíà tó ń tà báyìí. Màmí ṣé mo ìyá ní ń jí ọ́? Adédára àdúgbò ló pé. Màmá ajá bí bàtà. Ẹgbẹ́ àwọn wèrè kò lè nítorí Ọlọ́run. Gẹ́rọ̀ fún lórẹ́mi olúgẹ̀rí. Lawrence Olamide gba kòkòrò ẹ̀. Perseverance. Persevere. Ìyìnbó rẹ ni. Mi ò rò pé perseverance wọn kọ bọ̀. This is a message of patience. Sùúrù.
whatever is going on right now, you cannot be so impetuous. You cannot be so impetuous. Àwọn òyìnbó náà láì náà ní problem mi. Ó yẹ mo gbé stand wà níbi. Kà fún rẹ̀. Ìpẹ́. Tí o tún tàpẹ́ ẹja ni. Ibi salon ló ní. Lawrence. Ìbúdọ́lá. Ibi lọ́wọ́ kíní. Ìpẹ́. Only you cannot be so impetuous by pacing yourself. The end result will be far more rewarding. Slow down. Don't rush work. Kafure. This is a message of patience. Ọ̀wárí pé inú message yẹ ṣé ìṣe pé òun bá Jonathan ṣé ìṣe pé òun fẹ́ Jonathan òun gbà lọ́wọ́ patience. What is going on right now? You cannot be so impetuous. Impetuous. By pacing yourself. The end result will be far more rewarding. Slow down. Don't rush. Work carefully and let you accept help from others. Ṣé ìṣe pé nǹkan ra máwọn staff ẹ̀ lọ́wọ́ báyìí? Ìbúdọ́lá Lawrence. Saloon ni mo mọ̀ pé saloon ló ní na mo sọ mo ní okay saloon. Ṣé ìṣe pé nǹkan ra mọ́ staff ẹ̀ kan? Ó wọ̀ ní pé kò má kan ra mọ́ staff ẹ̀ ní salon ni. Ó ní kòkòrò yìí sọ fún ẹ. Perseverance. Èkejì. Ajá. Bólagẹ́ ẹ wà báyìí nísìn. Ṣé n ti dà pọ̀ báyìí? Dog. Loyalty. Tó bá ní any problem pẹ̀lú staff ẹ lọ́wọ́lọ́wọ́. Ìbúdọ́lá. Tolerance. Perseverance. Ṣùgbọ́n ó ní ecolica volley níṣòro. Káàdì yẹn sọ pé eléyìí ò dá mo yọ níná tọ̀hún ò dá mo yọ níná. O gbọ́dọ̀ ní ẹ̀mí sùúrù. Ó lè ṣe staff ẹ̀, ó lè ṣọ̀rẹ́ ẹ̀, ó lè ṣe níbi iṣẹ́ anyway. Sùúrù. Ajá. Nǹkan kan náà ni ajá náà wí fún èyí. Mo tájá wí loyalty. You may be feeling like those around you let you down, or you are not doing their fair share of work. This comes as a reminder that loyalty exists, and you must not settle for anything less. You deserve better than mixed signal. Lawrence, o ti ń dóko kan. O ti ń jẹ́ oko kan. Ní sùúrù. Bẹ́ẹ̀ ni yẹn bá ń ṣe ṣìnà ní sùúrù. Sùúrù ni méjèèjì jáde ní sùúrù. Ọmọ mi ó ti ń dóko àìní sùúrù. So òwe ni káàdì ń pa fún ẹ. Ó yí ẹ ẹbí lọ sùn ní wọ́n lọ ṣe kọfí. Ẹ má gbàgbé irọ́ ọmọ ọlọ́tẹ̀ life insurance ti go on break. Ó tún ti go on break. Ìyẹn máa ń gba ẹ̀kan lóṣù mẹ́ta bí yẹn ti máa ń gba ní ceremony nìyẹn. Ẹ má gbàgbé connecting skill. Àwọn èèyàn tí ẹ bá fẹ́ empower, teach people on how to. Olúrẹ̀mí Olújọbí, can you vomit my name? Ẹrù tó wálé ayé kí ló rò pé tí máa wo káàdì fún ẹ nípa ẹrù ẹ ló máa jáde ta ló tún sunkún yìí orí kìnyàn máa sunkún lórí láì Ìbúdọ́lá Lawrence kí ló fẹ́ ọkọ mi onítàn bí àgàmà lizard kí ló fẹ́ kí wọ́n ní kó o ní sùúrù ọmọ ló ti rókò kan ṣé tó pé mo tó àṣírí ẹ pé o ti rókò kan wọ́n lé olówú lára títí káàdì yẹn ń sọ fún ènìyàn máa lámù mọ́ra olówú lára
kò sí tó bá di kó gbókò òun abami Dublin pé mọ́mí ẹ̀ bá ń dónú okó òun àbí ó kanra Lawrence ó kanra ìwà ló mi ò dòkó mọ́ mi ò dòkó kí wá ló wá fẹ́ kún kí lé tó ń sunkún fún tí ó díje fún politics mi àgàgbàjẹ ra ìfú lu ọmọ láti ebi ò mọ̀ ṣáà ní sùúrù sẹ́nìkan yáwó lọ́wọ́ rẹ ni life insurance is on break. Ẹ má gbàgbé láti contact today is Monday though mi ò ṣe chat lánàá kí ni ṣe ká máa ṣe káàdì wa lọ aṣọ Farida ọmọ lọmọ ní Farida lọ́dọ̀ mi yo ṣé o charge mi oh shit ó dẹ́ pé kí ni ìlú ń affect speaker yìí ọmọ dáadáa ní Farida lọ́dọ̀ mi ẹ má ná fàáfà ẹ má pa fàáfà ẹ má sọ̀rọ̀ Farida láìdá ọdún karùn-ún ọmọ rere ní Farida lọ́dọ̀ mi ó 5 years ọmọ rada ní Farida lọ́dọ̀ mi ọdún 5 ló ti ń polówó Farida lọ́dún yìí gan Farida ẹ má sọ̀rọ̀ Farida lá kíní náà pọ̀ ń bẹ o Ọlọ́run ṣé kò ṣe ò ní irin àbí kò ṣe ò ní ike ibi tí mo lọ ra brand plantesi ṣé platesi ni àbí platesi ní platesi ẹ bá mi bí léèrè wípé ṣé mò ń dóko ni tẹ bá rí pátá wọn ni mo wọ̀ ní 2 Sundays ago tí mo ló há mọ́ mi lójú awẹ́ brand pantẹ ó lè ní pancho ló bá há mọ́ mi lójú awẹ́ mo rí ẹlẹ́ẹ̀kan rí ṣètò kọ́mẹ́ǹtì mi ìdákọ̀ ẹni mo rí ẹrí ṣìjẹ́ kórè pé o kí ló dé alẹ́ ilé kò lè lọ rí ṣì ibi rí ṣìṣẹ́ bí mo ti lé ẹ mo dé tó kọ́mẹ́ǹtì mi ìpókò ẹni bó ṣe lóògùn o lè rí mi dó wá dó mi bàbá mi wá dó mi bèbí mi jókòó excuse me jẹ́ kí n lọ pátá kò dáa ní tí mo rí nísìnyí ò dáa ìjẹ́ nígbà tí mo ṣe báyìí nígbà kó bòmí dá ó dọ̀rọ̀ alẹ́ ó wá tíkù mi adé ó ṣe jáde ẹ sábọ́ bẹ́ẹ̀ sí ó gbádùn adédèjì mi ní òun fi rẹ́rìn ẹ sábọ́ bẹ́ẹ̀ sí ní kí n pẹ̀lẹ́ ẹbí mo ṣe báyìí. mi ìwọ pátá fẹ́ yí kí ló tó bò mí wá dọ̀bálẹ̀ lẹ́nì àbí bí mo ṣe jókòó ni mi ìwọ pátá gẹ́ mo ti fa ìdọ̀mí sọ̀kan wèrè olùṣe akúbá ni ó dẹ̀ ń rin orí àga mo ti mú dọ̀ mi rí mo ti mú dání oṣèjàre olómọ mi Táíwò fáìrà mi orí ẹ̀ ò dáa ibi ni mọ́mí has come yẹ́ wo ló ń kọ́ mu ó mo ṣe mọ̀mọ́ mi tẹ̀ ariwo tẹ̀ kan yẹn bá dì dúró síbi ó dojú délẹ̀ ní ọlọ́run ló jẹ́ ní kí dọ̀ mí gùn ó dojú délẹ̀ ní ó ní tí mo síbi
kò tiẹ̀ ṣe nítorí ẹ̀ pé tí mo fẹ́ ka káàdì fún ẹ máa lọ ẹ̀yẹ ẹ̀ láàánú ṣe rẹ̀ pé tẹ́yẹ̀ bá ń decide kí n dúnyàn ni ṣe rẹ̀ pé kí n dúnyàn ẹ̀kọ́ àgbà orí ẹ̀ ò da ṣèkìṣèkì ọ máa ń dúnyàn ṣe rí decide oríṣiríṣi gbogbo yín lẹ máa tó èjì mi lágbára Ọlọ́run decide bá téèyàn jọ ń gé mọ́ ń dùn mọ́yàn lọ́jọ́ alẹ́ mo ya mú idọ́ mi mo ya fà mo fà kúrò lójú abẹ́ ojú abẹ́ ló wà tẹ́lẹ̀ mo ti fi fùrọ̀ jókòó báyìí ọwọ́ mi tún lọ kàn Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́ kábíyèsí kí ló dé téèyàn máa ń làágùn gbogbo ara tó bá fẹ́ di ìṣáájì Olúbùnmi f-taiwo ara ti ẹ balẹ̀ ó kí mi lẹ́ẹ̀kan tó mọ̀ ń ṣe káàdì fún ara ẹ balẹ̀ nígbà mo fẹ́ di ìṣáájì òun kí mi pé kí ẹ pẹ̀lẹ́ mà torí àwọn ọmọ ọkọ ọmọ yìí kan fọ́ wọn ní kẹ́ take it easy ìyá àjọ kakúlù fún yín mà orí yín pẹ́tẹ́kí bí abọ́ tó fi wọn gààrí ní Ìkẹjà ibi ni pé wọ́n ní kẹ́ kí yé pé mo fẹ́ di ìṣàṣẹ́rẹ́ ọwọ́ tí mo fi fà lẹ́ẹ̀kan yẹn ó wá ta mí wọnú gbogbo mi ṣe á wà vọ́ ní rébù báyìí lọ́wọ́ pé mo fọwọ́ sí ṣé mo ti ajá léèkan náà léèkan náà flexibility ògbó mi ti wíìkì téèyàn bá ń sọ̀rọ̀ ẹ rò pé mò ń ṣeré mi ò ṣeré o tẹ́ kóra yín dà sọ kílẹ̀ ń bá ka ẹ fi mí lẹ̀ o ebe mi mo ní yóbó mi yóbó wú mi máa jókòó lè kórí ó pé yíyá kẹ lọ pé yín kó lóko pọ akọ́ṣẹ́ kó yẹ fokó lóko dábírà mọ́ ọlọ́lọ́mọ bòbó abẹ́rẹ́ ó ṣe rí gbàdí gmot whose card next we're connected on television kò lè dá fẹ́ tó ta mí lọ́fà kò lè dá fún yín dísájẹ́ lè dùn mí kí n jojú lásán on plan one ni jẹ́yìn tó kò dáadọ́ ìkan tí ń sàṣeyìn lórí live chat o ètò wá ní ìsìn ó wá fà mí níbi ìdodo omi wá fà sójú abẹ́ tèmi bá mi ọfà ó padà sórí yín lágbára Èdùmàrè gbogbo tó ń ta idọ̀ mi ní lọ́fà tó ń mú dìṣáàjì alára gbóná wá. Attention, ladies and gentlemen. Looking to perform naira to pounds or pounds to naira transactions with zero commission, no extra fees, no hidden charges, and at the most competitive rates, Global Investment UK has got you covered. Download the GMOT app, GIMOT, available on all app stores or from our website, www.gmot.co.uk. We also offer collateral loan services in Nigeria. Call Okota 07483 384 584. Olùkùnmi jẹ́ kí n dá sí ọ̀nà tó fini lọ́kàn balẹ̀ láti fi owó ránṣẹ́ tàbí pààrọ̀ owó náírà àti owó pọ́n. Ìyá àjọ ni lọ tọ́lẹ́tì wọ́n ní lọ ṣeré mo dẹ̀ láìkí wáńkì sílẹ̀ kí ìwọ náà mọ ìyàtọ̀ ní ilé iṣẹ́ wa. A tún ṣe ètò ẹ̀yáwó nílẹ̀ Yẹ́mi sí ní kí n lọ wíwì. ẹ pè wá sórí aago tàbí kẹ́ tax wa lórí WhatsApp 0701-513-3906. Global Investment UK, registered with FCA, supervised by HMRC. Mo sì ní tọ́lẹ́tì.
mo bẹ jẹ́ kí n sáré lọ wánkì mi ò ń pẹ́ má ti tẹ kábọ̀ àkàndá ni ẹ ṣe tẹ ẹ lọ mi létí pé kí n lọ wánkì ẹ̀yin náà lọ wánkì àwọn ọmọ dìgẹ̀ àwọn ọkọ̀ bí ọ̀sán wọn. tó fẹ́ wá ṣe Christmas àti New Year ní Nàìjíríà tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò sì ráyè tọ́jú ara wọn ní òkè òkun House of Freedom Body Care ló máa bá yín ṣe gbogbo ìtọ́jú ara yín pátápátá tára yín sì máa dàbí tọmọ tuntun ní kété tẹ́ bá ti ń gúnlẹ̀ sínú Èkó àyè àti gbẹ́rù yín sí náà sì tún wà nílé iṣẹ́ House of Freedom Body Care àwọn ti diaspora ò lè má yà sí ilé iṣẹ́ House of Freedom Body Care ní kété tí wọ́n bá ti ń gúnlẹ̀ sílùú Èkó oríṣiríṣi skin care ló wà nílé iṣẹ́ House of Freedom Body Care talking combo customized combo Moroccan combo glowing skin renew talking combo feeders by náà wá fún gbogbo àwọn tó gbafẹ́ bí massage Swedish massage relaxation massage anti-aging facials hydra facials oxygen facials vampire facial body scrub whitening Moroccan body scrub pedicure manicure teeth whitening skin tag removal pimples removal spot and stone bone removal feeder by ni wọ́n ti ṣètò sílẹ̀ fún gbogbo ẹni tó fẹ́ jẹ ìgbádùn àsìkò ọ̀fẹ́ ni ọtí tó tutù tí wọ́n sì máa fún gbogbo ẹni tó wá fún ìtọ́jú ara wọn èyíkéyìí ọtí tẹ́ ẹ bá fẹ́ ni wọ́n máa fi ṣe ìtọ́jú yín lásìkò tẹ́ ẹ bá wà nílé iṣẹ́ House of Freedom Body Care Freedom Kitchen náà gbẹ̀yìn fún gbogbo ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ àsìkò kò sí oúnjẹ tó bá ìgbà mú tẹ́ ẹ̀ lérí nílé iṣẹ́ Freedom Kitchen oh yes what are you waiting for your body care spa dining and wining stop and shop at House of Freedom Body Care located at 116/58 Akerele Road Surulere Lagos and at VIP Lodge where you can relax 116 Akerele Road Surulere Lagos contact +234-803 7018 +234-808-697-9437 also +234-703 6493 053 Instagram House of Freedom Body Care or House of Freedom Skin Care fún gbogbo àwọn ìtọ́jú tí ò lè jábá kan ní House of Freedom Body Care ní kẹ́ ìyá sí ẹgbà bẹ́ẹ̀. ẹ wá dúró nǹkan tó jáde lára mi ẹ wá dúró nǹkan tó jáde lára mi. abẹ́ni gbádùn nínú ìrọ̀rùn òun ló gbẹ̀mí gígùn ká fúnra wa láàyè ìyá àjọ ìgbàlódé shortlet apartment òun ló lè fún wa ní. ìyá àjọ ìyá aláṣọ ìwọ náà ti darúgbó ṣé tọ̀dọ̀ ẹ náà máa ń kí tó bá ti jáde lórí comfort wọ́n jẹ́ àti ìgbésẹ̀ ara wa lórí fóònù ṣé discharge máa ń kí tó yìí nígbà mo kọwọ́ bọ́ọ̀dì ẹ̀wọ̀n tó fà jáde ìyá àgbà ẹ̀ sọ pé nǹkan ń ṣe é ìbí mọ̀ béèrè lọ́wọ́ ẹ̀ wà máa fi mí dímọ́ lórí life chat ṣé téèyàn bá ti lé torí ìwọ náà ń lọ 60 báyìí ṣé abẹ́rú fọ́ọ̀sì sírú eléyìí ló ń jáde bí arábẹ́ ẹ̀yìn gbogbo yín tẹ́tí wọ́n mọ́ ló pọ́ọ̀sì tó jáde nídìí mi tí mo lọ fà ní. ṣé àjọ ti dáhùn over 50 gẹ́ẹ̀lì báwo ló ṣe pé gẹ́ẹ̀lì ló jáde ń di mi gẹ́ẹ̀lì lélẹ̀ yóò ní ilé oṣèjáde yẹmi sí agbéwọlé ìṣíjọlá ó ní your discharge is original ma ṣó nọ́mà olórí kọ́ńfọ́ọ̀tì bóò ní ayé ṣe ń ta dáadáa. mo ṣe dé láti Dublin lálẹ́ àná. a ó sọ fún mi olóńgbò wà Dublin tí mo ní mo wọ ìwé sísè pé wọn náà ti wọ manopause ṣé bítọ̀dọ̀ ẹ̀ náà ṣe kí. mi ò mọ máa ó èmi ò mọ máa ó. ṣé ó discharge mọ́ ni. màámi mi ò mọ. Ìgbò mọ̀ pé ò ní sọ. orí láì ní lẹ́wà máa. Ebi wo ni ìyá àjọ wèrè ìwọ ni kó wèrè àwọn wèrè ló kójọ yìí gbọ́n tó ń sọ pé your discharge is normal but mo kàn fẹ́ béèrè ní ṣé èjì ló jẹ́ kí discharge mi ó kiri báyìí. èmi ò mọ̀ máa o ẹ mọ̀ pé ìtújú mi lọ dáadáa mà. so ni wọ́n òkè ó sọ pé wọ́ọ̀tì ìtọ́jú ẹ. èmi ò mọ̀. o tún mọ̀ bóyá wọ́ọ̀tì. èmi ò mọ̀ mà. Orí ẹ̀ ò dáa máa bèbí lèmi ní disque mo ibi mo discharge bí ajá ṣé bí spam ajá ṣe rí ni wèrè kan ló kọ pé discharge yìí dàbí tajá ni ìwọ gan ló ń dojú tì mí sọ pé kágò jọ ni wá grandma jọ ni wá ṣé bí kinní ẹ̀ tó bá discharge bó ṣe rí ni mo bí ẹ̀.
Okay, ó dàbọ̀. Mo ti mọ ẹnìkan màmá menopause kan náà tí n bá pè ní ìyẹn ó sòótọ́. Gbogbo ayé bá ti ń parọ́ kò lè parọ́. Ṣé kò sí ẹ̀yin going 60 àbí over 60 bí ní gbé bọ́dì ìyálọ́jà àbí ìyálóde? Ẹ kalẹ́ mà. Ṣé wà mọ́ mi? Ṣálàfíà lẹ wà mà. Àti bẹ̀rẹ̀ jẹ́ pé kò ń sùn ká. Ṣé ẹ ti wọ menopause? Ẹ wò, ó ń dé pẹ̀lú mi náà kò ṣe kékeré. Ṣé kinní yín bó ṣe kíni? Kí lẹ rí mà? Kinní ìka mi tí mo gbà tí mo ní lọ discharge ń tọ́lé tẹ̀wọ́ tí mo mú bọ̀. Ṣé bí tọ̀dọ̀ yín náà ṣe rí ni kó má ṣe èmi nìkan? Irọ́ èmi ò tí ì discharge anything. Ó kàn rẹ̀ mí. Kódà mi ní hot flush gan. Oh, ní hot flush. Mi ti mọ́mì kò ń ṣe pé kò ní wá síbi 53 ni mí. Àwọn ọ̀rẹ́ mi tó ti súnmọ́ 50 wọ́n náwọn ní. Bọ̀ tó ṣètọ̀dọ̀ ẹ ṣì ń wá ni menstruation ẹ ṣì ń wá ni lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò wá. Ó yẹ kó ní hot flush. Ká ní once in 6 months. 4 months. Kò tí ì lọ tán nìyí. Bọ̀ tó yẹ kó ti máa ní hot flush. Ṣé pé tó bá ti lọ tán ló máa bẹ̀rẹ̀? Ní hot flush yẹn máa bẹ̀rẹ̀ rí? Màá ṣàlàyé ìṣàrí gbé tọmọ tó ń pè. Hello Anna. Hello baby. Hello. I talk to you later. I'm on the live chat. How was your day? Not bad. I'm discharging. Okay, you want to call me back later? Yeah, I can't talk now because I'm still discharging. Oh, okay. Love you so much. Take it easy. Okay, I will take it easy. Thank you. Okay, love you. We'll catch up later. God Okay, bless. Ọmọ ya japa. Okay, tẹ́ bá ti mọ̀ pé kíní ṣe ń dá padà síbi òbò mi, ń dá padà o. Jẹ́ n kíbọ̀ ìdí mi padà. Ṣé kò sẹ́yìn ìyá system bẹ́ẹ̀ yẹn ni? Àǹtí rẹ̀ mi Ọdẹ́bùnmi. A group ni wà. Okay. Jẹ́ n wọ́ padà síbí. Facebook kò ní àláyé, ó yẹ kí bọ́ òbò padà ni. Kí ló dé? Discharge ilẹ̀ ti kẹ́ ó wá kọjá rádaràda. Ó lè ti kẹ́ kọjá rádaràda. Nípa menopause tó sọ yẹn. Tí menopause bá ń wà, menses máa wá ní once every 6 months, once every 4 months. Tó bá yá di once in a year, ó ń lọ nìyẹn. It got nothing to do with age. Ọmọ 30 years ń wọ menopause. Ọmọ 30 years ó máa ń wọ menopause. Téyìn ò bá fẹ́ tètè wọ menopause, ó gbọ́dọ̀ máa dóko lójoojúmọ́. Maybe 3 times in a week. Àwọn ọmọ yín kéékèèké yẹn, I want her to keep her virginity. Woman kan pè mí. Though reason tọmọ ẹ̀ ò sí tí tọmọ ẹ̀ ṣì wà virgin, lọ́mọ is 27 and she's still a virgin. Ìtí problem tí ẹ̀ pè mí fún ni wípé ọmọ yẹn máa ń tọ̀lé and it's an embarrassment. Ó má ti sùn kékeré bẹ́ẹ̀ ó máa tọ̀lé. So gbà tí ìyá yẹn pè mí, mo á béèrè certain question lọ́wọ́ ìyá yẹn wípé ọmọ 27 tó ṣì ń tọ̀lé, ó ní bó ṣe ń tọ̀lé láti kékeré ni. Mo ní ṣé o ti lọ rí doctor bóyá ó ní bladder infection or something like that. Ó ní wọn ò rí nǹkan kan. Mo ní then ṣé ó wà hereditary? Ó náà wá sọ pé kóun tó yé máa tọ̀ kóun wọ 19 years of age kóun tó yé máa tọ̀. So kíní yẹn ló ń embarrass ọmọ yẹn tí ó tó fi ṣe wà virgin. Tó sì fi wà virgin. Torí pé embarrassment pé tí boyfriend bá wà lọ́dọ̀ ẹ̀ kó má lọ tọ̀. So but not every woman, I'm almost 60, I don't have no hot flush. You don't have hot flush. I don't think it's common. Tí menstruation bá ń lọ, èyàn máa ń wà miserable. Èyàn máa ń wà miserable, ó lè wà aggressive, wà sensitive. Nígbà tí mo fẹ́ wọ before 50 mo ti wọ menopause. Ìjọ́ kan mo sá wọ Holland and Barrett. Mo lọ ṣe shopping ni o. Ó wá dẹ̀ nígbà tí wọ́n yí garawo omi lé mi ní gbogbo ara délẹ̀.
omi yẹn máa sun ni bó ṣe wọ́n ládà bàrà àti nìyẹn yí pé owó ní menopause ló fà yí pé mo kàn lè relieve ni pé it's a sign of menopause. Tí èèyàn bá ní menopause èèyàn máa ń wà miserable, ẹlòmíì ara ẹ̀ máa gbóná, ẹlòmíì tó bá di lóru nínú snow kó wà nínú snow báyìí òru máa mú ẹni. But my menopause phase me sickness yẹn lọ within 1 year, but it's very very hectic. So bẹ́ẹ̀ bá wọ menopause ni then ọmọ 32 wọ menopause, ọmọ 30 wọ menopause. That is why you need a regular sex. Tó bá fẹ́ wọ ma irú ọ̀tọ̀ sọ pé kìíní yẹn bóyá o ṣì ń dóko ní 60 bẹ́ẹ̀ bá ṣì ń dóko ó ṣì máa rí menstruation ni. But pé ò ní wọ menopause at 60 yẹn mo dá tẹ̀ tó bá sì ṣe nǹkan ojú at 60 anyway mo ti rí ẹnìkan tó ti ra àgbo láti stop ẹ̀ at 60 ó ṣe menstruate ó ra menstruation cessation lọ́wọ́ mi láti seize. Menopause ó hard ju pé kéèyàn ní malaria lọ. Menopause tó bá tún faṣọ bóró báyìí òtútù àmú ẹ̀ tó bá tún ṣaṣọ báyìí ó lè yàyàn ní wéèrè menopause. So in tó lè mú kí àwọn sisi yẹn ní ìsìn kan ní menopause 2 things ló lè fà kó má fi rọmọ bí. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá ti wọ menopause kò lè rọmọ bí because gbogbo seed wa dẹ̀ tó bá ti rí pé ikùn ẹ ó pẹlẹbẹ bí ó já sí bí anybody bá tí ikùn ẹ bá já sí bí ó ti wọ menopause because kò produce prostrogen kankan mọ́ èyí ò produce prostrogen mọ́ so ikùn menopause bí ló wà ibi máa flat tẹ́ bá jókòó ẹ máa rí kùn wọn nísàlẹ̀ ó ṣe máa ń wọ ọ̀pọ̀lọpọ̀ àwọn speaker mi tí máa rí pé kùn wọn já sísàlẹ̀ ìjọ tí mo rí ti kú di àwọn ní kúdí ti wọ menopause so menopause ikùn wa ò wà ní round mọ́ a kàn já síbi odò abẹ́ ni ikùn menopause ni. So menstruation mo rí lady kan náà she's 52 ìyẹn pé ó ti wọ menopause ó ti bímọ tán wá lóhun ò fẹ́ kí olóhun ò fẹ́ wọ menopause bó ń fẹ́ ra menstruation endorsement. Mo ní kí ló dé kéèyàn máa fi páàdì háàdì kiri gan lásán tó ti máa ń ṣe menstruation báyìí kò sí máa ní ìbòtàn mo máa ní heat mo máa ní ìbòtàn. Ó ní reason why ni pé ẹmọ tó máa ń sọ mentality tó máa ń sọ fún wa Nàìjíríà yìí pé tẹ́jẹ̀ bá ń wá àìsàn lèèyàn tú jáde máa tán rẹ̀. Irú lórí ẹ̀kan mi mo ní kó lọ sórí website mi wà rí menstruation endorsement tó bá fẹ́ kó sọ wà rí menstruation cessation ló wà níbẹ̀ mo ní kó lọ rà. So gbogbo ala menopause needs it got nothing to do with it. I read less than 40 tí o ṣe menstruation. Ó dẹ̀ máa ń kọ́mọ̀ pẹ̀lú àwọn tí partner wọn wà ní Nàìjíríà tó ń gbé nílùú òyìnbó àbí tí partner wọn wà nílùú òyìnbó tó ń gbé ní Nàìjíríà tó ṣàní fa ìwé relationship tó wà ń dòdò ọkọ wọn lè tètè wọ menopause. Nǹkan méjì ni ó máa ṣe wọ́n á lọ́kọ ọ̀run wọ́n á dẹ̀ wọ menopause. Téyàn ò bá ní okó nílé tó ń dóyàn ọkọ ọ̀run máa visit ẹ̀ unless to bá protect a house from incubus and succubus. Tí ọkùnrin bá lóun dá dúró òun ò fẹ́ níyàwó fóṣù mẹ́fà ó máa wet dream. Incubus and succubus ọkọ ọ̀run dẹ̀ nìyí ìwọ tó bá ní psychic power ló lè rí wọn tó máa wá ìwọ tó bá ní psychic power ló lè rí wọn. Ẹwà kan rí nígbà míì pé òun lẹ́ẹ̀dì lójú oorun òun ní mẹ́ni tó ń du ẹ̀ ààrẹ dẹ̀ máa move sójú ayé ààrẹ máa okó ẹ̀ máa lé sójú ayé. Báwo ni ọ̀rẹ́ Adéọlómi Dìjì my ex took my own menstruation when I was traveling out of jealousy. It's about my ex took my own menstruation when I was traveling out of jealousy. Ṣó mú báwo ló ṣe mú menstruation ẹ̀ ṣó lọ fi ṣògùn owó ni. Menstruation powerful gan especially àwọn Nàìjíríà tó máa ń ju pad wọn sí anywhere tenant lè mú olóṣèlú lè mú menstruation ìfòkò tó bá ṣe menstruation lọ́wọ́ tó bá ti ká bọ ìdí tó bá fi ṣépè fẹ́ tó fi yà jẹ́ àmú ìyẹn partner
àfi tí ò bá wọnú ihò yẹn rí ló yà kò ní òun bọ̀ lórí ààrẹ ni o àwọn ọkùnrin kan wà kán máa treat obìnrin bẹ́ẹ̀ ni mà ó mú menstruation ni ṣé doctor ni báwo ló ṣe mú bóyá omi tó o bá ní partner tó bá ṣì ń dúró de pé ó fẹ́ dé tó o bá ní any sexual intercourse for 2 years menstruation ẹ̀ á lọ àbí ìyá àjọ òwò náà ní how he doesn't want any man to impregnate me it's about the best ṣáre ẹ̀yà are you okay Irish are you okay he doesn't want any man to impregnate him. What does that got to do with menstruation? My own went when I had my partner in Nigeria. Exactly. Tí partner bá jìnnà síyàn tó bá dóko ẹ̀yin ọkùnrin tẹ́ máa ń wá selfish tẹ́ máa sọ fún ìyàwó ní Nigeria pé kó dúró dé yẹn fẹ́ ṣe ìyàwó ẹ fẹ́ ṣe wé ní ẹ fẹ́ ṣe wé menstruation àtètè lọ àti lóyún because egg wa tètè ń shed before 40. Each menstruation tá bá ní egg fertility egg wa níbi ovary wa máa ń shed ó dàbí grapes denji ojo kan o mọ tó ń sọ sorry ọwọ́ mi lọ tẹ mo fẹ́ yóyó kámẹ́rà tó ń o mọ tó ń sọ my husband took my menstruation because báwo ló ṣe mú ṣé babaláwo ló fẹ́ ni báwo lọkọ ẹ ṣe mú menstruation ni bóyá tó fẹ́ sọ ní pé ọkọ ẹ tí rí ọkùnrin out of jealousy wọ́n lè lèèyàn ní tẹ́ṣọ̀ wọ́n pe kíní kan ní tẹ́ṣọ̀ wọ́n máa ń lèèyàn ní tẹ́ṣọ̀ pé wọ́n máa wà dá kọjá bíi mágùn ni tẹ́ṣọ̀ yẹn ni wípé onímọ̀mí àmì sí pé mi after the chat bí o believe tó sọ tó bá lèèyàn ní tẹ́ṣọ̀ tó bá rọ́kùnrin tó bá fẹ́ bẹ̀rẹ̀ sùn ara ọkùnrin yẹn máa move tóbìnrin máa move tẹ́ bá fẹ́ gorí ara yín àtùtù tẹ́ṣọ̀ ní wọ́n máa ń lé èèyàn ní tẹ́ṣọ̀ out of jealousy tó pé okó ẹni ò ní wọ̀ díẹ̀ tó kó yẹn bá lè báyìí tí wọ́n ti fẹ́ wọnú ìwé àárọ̀ just like kan ni wọ́n mú kó ọkùnrin nítòbìnrin tẹ́ṣọ̀ ni wọ́n máa ń pè wọ́n máa ń léèyàn ní tẹ́ṣọ̀ but bọ́ọ̀rọ̀ ọkùnrin ṣe fẹ́ mú menstruation tó tọwọ́ bọnú òbò ẹni ó ṣe máa mú menstruation ni ó ń parọ́ fún ẹ menstruation ò ṣe é mú ẹ̀jẹ̀ ni. Mom, can we call in concerning about this topic? Call in. Menstruation, tí menstruation bá ti lọ tendency àti ṣe IVF kò ṣiṣẹ́ máa ń le because produce estrogen or estrogen so tendency àti lóyún is very very weak. Menstruation yìí ó dẹ̀ ń lọ at 40 ó ń lọ at 30 yìí ò ní pé kẹ́ máa ṣèṣe kú ṣe kiri but tí partner yín tó lóun lọ lóyìnbó ọdún kejì kò dé ọdún kẹta kò dé menstruation yẹn á lọ menstruation máa cease kò ní wá mọ́ but tó bá wà ní ọkọ wà á rí pé tó bá pé over 50 tó bá ń dókó dáadáa menstruation ní tètè lọ pé wọ́n mú menstruation yẹn mo mọ̀ kọ́ máa fi ń lo okay so fetish okay exactly kì í ṣe wọ̀dì kan ó ṣẹlẹ̀ sí arábìnrin kan ní kálá tó pé mi gbà kan mo forúkọ bò láṣìírí ọkọ ẹ fi menstruation lọ ṣògùn Nàìjíríà eventually nígbà tí bọ̀bọ̀ yẹn wá dé ó rẹ̀ pé orílẹ̀-èdè yẹn bó ṣe ṣàlàyé fún orílẹ̀-èdè yẹn ò gbà bọ̀dì tó rò pé mi fún iṣẹ́ tù sílẹ̀ nígbà yẹn àmọ́ my former spiritual husband name is Isiaka ó possible kò jẹ́ Isiaka wọ́n ń jẹ́ orúkọ normal person ó lè pè rẹ̀ ní Fúnṣọ́ ó lè pè rẹ̀ ní Súlè but ọkùnrin lè mú menstruation yẹn obìnrin láti fi lò wọ́n aráàlú òyìnbó ń lo ìyàwó ẹ̀ wọ́n lọ fi wọ́n ṣògùn Nàìjíríà ìtọ́ dẹ̀ fi ń lo menstruation ni pé body intent body fluid ni menstruation wà powerful gan láti lò but o gbọ́dọ̀ fọkùnrin gan ní menstruation yẹn gẹ̀ tó bá mọ̀ pé o fẹ́ fọkùnrin ní menstruation gẹ̀ o fẹ́ fi ṣe ń jẹ fún o fẹ́ fi ṣe nǹkan kan fún make sure yìí pé o betray ẹ̀ tọ́rọ́kùnrin yẹn ó máa di half weary
owó mi ló tẹ̀ nǹkan kan ó máa ẹni yẹn máa di àfúwèrè ó máa ń yí orí ọkùnrin gan ẹ̀lú arábìnrin kí ló ṣe menstruation yín. ẹ káàsán màmí. ẹ káàsán màmí. And God blessing you ní kọ́ọ̀bù. Yes ma, ẹ má bínú mà pé. Tóró tí yóò ń jọ nǹkan lẹ́yìn ní kọ́kọ́ fi pa mí ṣé wàá mú mi ṣeré nàbẹ́ fẹ́ sọ̀rọ̀ lóòótọ́. No, mú yín ṣeré mà, mo fẹ́ kẹ́ ẹ láì tiwa kẹ́ mo sọ fún wa tó yẹ pé a ti fẹ́ wọ menopause àbáwọn tí ò rí period wọn mọ́ oríṣiríṣi symptom tá a máa ń rí bí a kẹ́ ṣe ṣòye so ká lè calling kẹ́ lè láì tiwa. Mọ́lára tún ṣe kò sẹ́ tó lè kọ́ ẹ ní nǹkan kó wọ advance ìbàjẹ́. Èmi kọ́ mà àwọn míì wà tí wọn ò ní experience. Ok fún wọn ní symptoms wọ́n fún wọn symptoms. Ṣe ọ pé oríṣiríṣi symptom la máa ń ní tí ó bá ti fẹ́ wọ menopause ẹlòmíì complete 6 months. Ẹlòmíì máa tóbi ó máa gain weight. Ẹlòmíì dẹ̀ ní 3 months ni ìgbà míì dẹ̀ ní ó lè jẹ́ twice in a month ní máa rí ìgbà míì tí period ẹ bá wá ní a month ní every month ó lè jẹ́ méjì pé ló kàn máa stain. Bẹ́ẹ̀ni tí ò ní rí mọ́. Yes. Most time ìgbà míì dẹ̀ ní òtútù máa mú yàn láti ẹsẹ̀ wá. Ọkùnrin ń gbádùn orí pọ́kùnrin ń gbádùn gan. Òtútù a máa mú yàn oríṣiríṣi ẹ̀ǹkó oríṣiríṣi symptom ní oníkálukú ń bí. So ẹlòmíì inú a máa rún ara máa pọ́n lódì so oríṣiríṣi. Exactly, those are the symptoms. Ọkùnrin náà ṣọ̀bọ̀ ọkùnrin náà wọ menopause. Àmì tí ìtọkùnrin obìnrin ni mo. Tó bá bímọ ní èjì tí ò yẹ kán bímọ tí sperm wọn bá weak disable ọmọ náà máa bí abirùn ọmọ náà máa bí. Okay ma. So everybody with different symptoms ni. Yes, mo ṣe ní bracket light wa kẹ ṣe but show yẹn. ó wà painful téèyàn bá ń wọ menopause. Ọ̀pọ̀lọpọ̀ tí ó ń wá oyún for example ẹ ṣe gan ìyá wa. Ọ̀pọ̀lọpọ̀ tó ń wá oyún ìgbà míì ẹ rí pé miss menstruation yìí ẹ rò pé ti lóyún. Ẹ lè rò pé èèyàn ti lóyún lè ṣe miss menstruation. Tó bá di all of a sudden tí menstruation yẹn bá wá ẹ lóyún bàjẹ́ wàhálà ẹlòmíì tí ń wọ menopause. Bí wà ó dẹ̀ ń dóko ní gbogbo ìgbà. Ìgbà míì infection máa ń jẹ́ kéèyàn wọ that is irú yẹn tí infection máa ń jẹ́ kéèyàn wọ menopause ìyẹn ń ṣe menopause cessation of menstruation ìyẹn lè induce irú nǹkan báyẹn padà ìyẹn lè pè padà. Kódà òyìnbó lè fún yín tablet láti pè padà tí ó bá ti tù but tó o bá ti ní symptoms tó o bá ti ní kó ń wọ menopause tó o bá ní symptoms menstruation yẹn lọ for one reason or the other ni inú kó yẹ pé o ovulate mọ́ or kó jẹ́ wípé èèyàn tí ń wọ́ ọmọ for a very long time infection kan ó ti ń affect ovary èèyàn ó lè jẹ́ kí menstruation kò cease ṣùgbọ́n kò sí ní bó ṣe fẹ́ máa wọ menopause you will have the symptom of menopause you will become miserable ẹlòmíì after the menopause á gain weight asanra ẹlòmíì á lose weight but losing weight kò sí ní tó bá tó ẹ pé o ní weight tó bá ti wọ bí 60 wàá shed weight automatically tó bá sanra kò sí ni tó bá ti pò ti wọ menopause wàá shed weight tó pé bí ẹ̀ bá ṣe ń dàgbà lèèyàn máa ń shrink tó bá ga wàá máa kúrú wàá lose weight. Iṣẹ́ mọ̀ irú àwọn tó ń wá ọmọ ní ìsinyìí gẹ́gẹ́ bí mo ṣe sọ ni wípé so many factors ló lè fà kéèyàn má bímọ. Wọ́n ń pe kinní kan ní FSH ìjọba lórí website wa ẹ jẹ́ kí n fún yín symptoms ní FSH kì í jẹ́ kéèyàn lóyún torí normal ti tẹ máa rò pé fibroid ló ń fà kéèyàn má lóyún of course ó dáa kéèyàn lọ gbé fibroid ẹ̀ jáde máa fi fọ́tò fibroid yẹn hàn yín but mi ní sọ ẹni tó sẹ́ndì ẹnìkan ṣì lè yọ fibroid ẹ̀ nígbà tó pè mí mo béèrè pé sẹ́ǹtìmẹ́ntà wo ni fibroid ẹ̀ ó ti outgrow gan ó ti wọ 27 centimeter mo ló bẹ́tà kó lọ gbé tí ẹ bá rí àwọn fibroid ọ̀hún yẹn ṣé rí gbogbo obìnrin ló ní fibroid àwọn míì fi fibroid bímọ ẹlòmíì ò ní fi bímọ ó depend lórí centimeter fibroid yìí but tí fibroid yìí tó bá fi lè split jẹ́ kí n google ẹ̀ fún yín wọ́n ń pè ní cystic fibroid ní wọ́n máa ń pè jẹ́ n google ẹ̀ cystic
fibroid akàwé náà mo kọ́ ṣe ewé tí mò ń ṣe cystic fibrosis. Cystic fibrosis ó yàtọ̀ sí ti fibroid. Ti fibroid ti cyst ti fibroid ni ó máa dàbí ẹ mọ̀ bí ẹ̀yin ṣàkí ṣe rí ẹ̀yin ṣàkí. Nígbà míì a máa ra inú ẹran a máa rí pé ó so kókó bí cyst yẹn dẹ̀ nìyí. Google it, cystic fibrosis ìyẹn yàtọ̀. Cyst yẹn ó lè di cancer. Cyst inú ovary ló máa ń jókòó sí. Ó wà nínú ilé ọmọ, inú ilé ọmọ nìyẹn máa ń wà. Ṣé rí fibroid gangan tó máa ń tóbi yẹn ìta ọmọ ló wà. Tẹ́ bá lóyún ìyẹn máa compress ọmọ mọ́lẹ̀ ni kò ní yẹ kó yín dúró. Ìyẹn dàbí ẹ̀jọ̀ bíi fùkù ńlá ni. Bí ìfúbọ̀ tó bá tóbi ẹ lọ operate ẹ̀. But cyst ìyẹn máa wà nínú ilé ọmọ báyìí ni. Kálápọ̀ ọmọ ni. Ẹ̀gún ni. Bí ẹ̀gún ni ìyẹn lè di cancer. Báwo lè yẹn ṣe mọ̀ pé èèyàn máa mọ̀? Ó máa wà nínú tissue ni. Ó dẹ̀ wà cluster. Let me show you the image. This is the image of cyst. Cyst ni ṣe rí. Ṣé kó ti wọ ní eléyìí jókòó sínú ilé ọmọ. Ṣé ti rí? Ó jókòó sínú ilé ọmọ. Ṣé ti rí? Ṣé ti rí? Kí mo sọ? Ó máa ń lead sí cancer. Ní iṣẹ́ àti ìṣe kí n tó wò. But fibroid ni irú ìwọ tí o bá wá ń sá fún operation o lè ṣe therapy ẹ̀ pẹ̀lú àgbo but kì í ṣe ẹyọkan ló máa mọ̀. Kì í ṣe ẹyọkan ló máa mọ̀. Ṣé ti rí? Ẹ wo ibi tí fibroid jókòó sí. Ṣé ti rí? Ṣé pé òun ò sí nínú ilé ìta ọmọ layers ló wà. Ṣé rí pé ìta ló wà. But cyst yẹn ó wà highly dangerous. Fibroid máa dó síta ni. Òun ni wọ́n máa ń gbé kúrò. Ṣé rí? Uterus ni. Ṣé ti rí? Ìta ni fibroid wà. Meanwhile ẹ rí pé ó ti narrow uterus ni ò ṣe jẹ́ kó yún dúró. Torí weight ni ẹ kó ti jẹ́ kí ilé ọmọ padé. But let's go back to the cyst. Let me say fibroid cyst. Torí gbà mí fibroid náà máa ń split kò di cyst. Ṣé rí fibroid cyst? Ṣé ti rí? Ṣé ti rí? Fibroid cyst yẹn wà cluster. Tàkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ fi hàn yín yẹn bọ́ọ̀lù yẹn smooth. Ilé cluster ni. Ṣé rí? Kókó. Ó lè lead sí kíni? Sí cancer. Tí wọ́n bá tètè treat ẹ̀. Ṣé ti rí? Kókó. Ṣé ti rí? And symptoms àpẹẹrẹ pé èèyàn ní cyst yìí ó pọ̀ oríṣiríṣi depends on your body. In females stimulate the growth and development of follicles. Yes. Actually ti follicles yẹn it can lead to follicles but ito máa sábà máa fa follicles yẹn is endometriosis. Ó máa jẹ́ kí irun máa. So this is the sign if you have fibroid. You will have heavy menstrual bleeding, painful bleeding. Èèyàn ní painful bleeding. Tó pé tẹ́ni yẹn bá ní fibroid àti tó bá ní cyst yẹn kó tó ní gbogbo ojú abẹ́ máa kán gan inú ẹ̀ ọmọ máa ní contraction. Because ṣe rí pé pipe stem tó ń produce messes blood nǹkan kan ti dúró bí lump tó ń freeze ẹ̀. Then ó máa ń jẹ́ kéèyàn ní heavy menstrual flow lódìlódì lẹ̀jẹ̀ yẹn. Ó dẹ̀ máa ń fúnyàn ní what they call it pressure bí ìgbà téèyàn fẹ́ bímọ. Torí obstacle ní fibroid yẹn jẹ́ tó ń dènà gbogbo stem yẹn.
then ó dẹ̀ máa ń fún yàn ní a longer period. Irú èmi ní ìsìn láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ menstruation mi as a teenager 3 days mo fi menstruate mo fi dàgbà. Ẹlòmíì máa 3 days is normal, 5 days is normal. Tó bá ti di pé ń lọ 7 days, 10 days, nǹkan you need to go and see your doctor. Especially when it comes with contraction. You need to go and see your doctor. Then, mo ti sọ yẹn, ẹ máa ní pelvic pressure nígbà tẹ́ fẹ́ bímọ. There will be pressure here. Bẹ́ẹ̀ pé nǹkan kan fẹ́ jábọ́ lára yín. Then, yeah, pain in the stomach area. Okay, ẹ wá já àti sọ tóbìnrin nìyẹn. Ẹ jẹ́ ká wò bóyá bí symptoms tọkùnrin bá ní low sperm count. Kí ni àwọn àpẹẹrẹ? Torí pé nígbà míì àìsúnmọ́ ọkùnrin lè cause fibroid. It's just like tó bá ń súnmọ́ ọkùnrin, you are exercising your pelvic and your uterus. Cluster fibroid, if you are over 60 years, a doctor will advise you to remove it, of course. Of course, they are 60 years. But some Nigerians are scared to operate fibroid. I don't know why they are scared to operate it. Because eventually, we'll go like badun are. But I want to mean fibroid in your bimo. Wọ́n àtọmọ ní ọjọ́ mama. But tí tó bá fẹ́ bímọ báyìí, wọ́n á gbé wọn àtọmọ jáde. Wọ́n á gbé wọn àtọmọ jáde. Especially fáwọn tó bá ní CS, wọ́n á gbé wọn àtọmọ jáde. Low sperm count. Ìjọkùnrin ní low sperm count. Tó jẹ́ pé àwọn gangan ni wọ́n fà tó bẹ̀rẹ̀ yẹn ò fi lóyún. Màá fún yín láwọn tips yẹn. Àwọn tips yẹn ìwọ ọkùnrin tí tips yẹn bá ti bẹ́ẹ̀ tó bá ti ní sperm shrinking tètè lọ rí doctor. Stop delaying your wife. Kò sí tó bá di pé kí ọkọ mú ìyàwó lọ́wọ́ dání. The main symptom of low sperm count is the inability to conceive with a partner after 1 year of repeated sexual intercourse without birth control. The main symptom onawo ogbeyawo sile ọdún kan kò lóyún, ọdún kejì kò lóyún. There's nothing bad for two of you to go to a gynecologist to check you. Don't be a delay for each other. The mistake might be from the man. Only the main symptoms of low sperm count is the inability to conceive with a partner after 1 year of repeated sexual intercourse without a birth control. Àgàn ọkùnrin wà dáadáa. Ó fún yàn lóyún rí, kò mí pé kó má yàgàn lọ́la ní ọkùnrin. What are the causes? Tọkùnrin fi ń yàgàn. Ṣé n continue àbí ká máa ka káàdì lọ? In that case, we know the black people, they have ego. Nigeria people, let me use my country. There's an ego that they are suffering for oligospermia. Where they have oligospermia. Oligospermia is sperm wọn kò count, ó lò gan, kò lè di ọmọ. Ọkọ wọn máa le, they will have good erection. Kódà wọn ayata, wọn ada, but sperm wọn ò lè di ọmọ. Ó wá ní pé, can you get pregnant naturally with low sperm count? Ǹjẹ́ èèyàn lè lóyún pẹ̀lú tó ní low sperm count? Only yes. Only many people with low sperm count are able to get their partners pregnant. Likewise, some people with typical sperm counts are not able to start pregnancies. Typical low sperm count. But there's some low sperm counts that rate wọn kò low. So out of millions sperm egg spermatozoa tó ń dà yẹn ẹyọ kan. Only if you have enough sperm.
Other factors important to start a pregnancy. This factor include healthy sperm movement, also motility. Okay? Only depending on your semen. Ó depend lórí intenda àtọ̀yìn. Depending on your semen, analysis result, your healthcare professional might recommend more tests. Tests to look for the cause of your low sperm count and other possible causes of male infertility. Wọ́n á ṣe scrotal ultrasound fún yín, ẹpọ̀n yín, wọ́n á gbé sí abẹ́ scan láti lè mọ̀ bóyá ẹ ṣì ní healthy spermatozoa nínú millions of sperm tẹ́ni. Unfortunately, irú nǹkan báyẹn ní ìsìn ó ti kó bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní Nàìjíríà. Wọ́n ti name them as a barren woman. Because will I say lack of education? Wọ́n lọ school but wọ́n were educated. Ó ti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì máa sùn church. Meanwhile, the problem is in the man. But the man will be boasting that when I was school, I impregnated 2 children, 2 girls, 2 men, 2 kinikan, 2 ajá, 2 ẹran. Wọ́n ní wọ́n lọ ṣẹ́yún yẹn ni mo ti fún yàn lóyún rí. Awólọ́wọ̀ tapanla rí story. So many things can cause a man that has been before productive. Pé kó má ti sùn mọ́bìnrin kó máa fún lóyún kó become spermless. Ìṣekúṣe máa ń fà. Even gan ejaculation kò tó dá nígbà mi. Okay now. Treatment tó máa fún ọkùnrin, for example, surgery ẹ̀ wà, antibiotic ẹ̀ wà. Yẹn in a rare case where ẹnìyẹn kó infection. Majority ọkùnrin tó ní low sperm count. What are the causes? What are the causes? Yeah. Tumor. Ọkùnrin mi ṣe pọ̀ ọkùnrin mi ní kóró mẹ́ta. Ṣé méjì ní kóró pọ̀n. Ẹlòmíì ní kóró pọ̀n mẹ́ta. Ló ṣe dá kọ́kùnrin máa tẹ ẹpọ̀n àwọn ọmọ yín tẹ́ bá bí. Ẹ máa wo ẹpọ̀n wọn kẹ́ rí pé scrotum méjì ni wọ́n ní. Ṣé rí kẹta yẹn is not a scrotum, it's a tumor. It's a tumor. Ìwọ ọkùnrin tí yàwó ẹ̀ wojú Ọlọ́run káà láti tẹ pin lọ́wọ́ bá ṣe ń wí àti ká ní pásítọ̀ ló bá yín sọ̀rọ̀ wọ́n á ní ẹ̀fọ́ lé ibi tó ń dún yín ẹ̀fọ́ lé ojú yín ẹ gbé ẹ̀pọ̀n yín dání báyìí ẹ tẹ̀ tí ẹ bá rí kókó kan láàrin it's a tumor ètútú tó di it's a tumor. If left untreated ó lè fa prostate cancer. Bó ṣe sọ pé kóbìnrin náà máa tẹ ọyàn ẹ̀ wò èmi mi máa ń bá fún máa wọ ọyàn mi máa wá bí abíyá èmi náà wá túmọ̀ ó ń ṣẹlẹ̀ sẹ́pọ̀n ọkùnrin náà. Hormone level that become out of balance ó lè fa low sperm count. Wọ́n ń ta hormone tester ní chemist kò sí tó mú yín láti tẹ sperm yín ṣe kẹ́ try láti read hormone balance yín. Then trouble with ejaculation ó máa ń cause low sperm count. Tí ọkùnrin bá ejaculate lọ́wọ́ tó bá di pé ó ní crucial pain má sọ pé gẹ́dìgẹ́dì ló ń ṣe go and see your doctor. You have a problem with ejaculation. Ẹlòmíì báyìí kó má ti ṣe báyìí bí ẹ̀mejì gbogbo ara máa dùn ni ojú abẹ́ máa dùn ẹpọ̀n máa ró. You have a problem with your testicle. You go and see your doctor. The changes in the tube that carries sperm. Ṣé pé wọ́n pè tube tó ń carry sperm they call it a sperm duct. Tí sperm duct yẹn tó bá fi lè ní túmọ̀ kíkiní
ìtawà ń pè ní cyst nínú ovary obìnrin ó lè cause kó máa watery sperm, but the major fact tó máa ń cause jù ni tó bá lọ dó obìnrin tó ní gonorrhea. Yeah, I will talk about FSH. Please. Ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé nǹkan kan wà tí ń jẹ́ kéèyàn lóyún. Thank you for reminding me. FSH. Àgbo ìwádìí, but ẹ jẹ́ fún yín symptoms tí ń jẹ́ kéèyàn lóyún. So ọkùnrin bẹ́ẹ̀ FSH hormone tẹ́ bá dórí website máa rí mo kọ FSH. It's an abbreviation. So yẹ yín follicle stimulating hormone. Kí ni follicle? This is part of the follicle. Gbogbo ala ní irun lára. Follicle yẹn ó dàbí ẹ̀gùn bí irun tó wù tó ń disturb oyún láti wọlé. Bàbá àbèjì ẹ̀ka sàn sá. They call it, Google what they call FSH. Ó ní nǹkan ṣe ó máa ń trigger the growth of eggs in the ovaries and get the egg ready for the ovulation. Ó máa ń trigger egg ní ṣé mọ̀ ó dàbí ìgbà tí adìyẹ fẹ́ yé tí àjẹ́ kó ẹyin yẹn kó jáde naturally ẹran tí ayé àtúgbà máa ti kabọnú ìdí wọn japan trigger wọn ni ọ̀kẹ́yàn tó yí kabọnú fòrò ẹ̀ ìgbẹ́ máa wá. So FSH ó máa ń trigger egg jáde nígbà tó yẹ kó ṣiṣẹ́. Ọkùnrin náà ní FSH. Ọkùnrin náà ó ní FSH. FSH ní fallopian tube tó máa ń dó wa gbà. Sperm tọkùnrin máa ń discharge is over 1 million. Ó dàbí légbélégbé tadpole. Ó máa swim. Ó ń wá láti lọ sínú tube láti lè fertilize kó di ọmọ. In that case, bí kíní yẹn ṣe kò wá mọ́. Me Mark guy, we are doing science here on fertility. Please don't trigger my pussy. So, tí ọkùnrin bá wá discharge, bí discharge yẹn ṣe jáde, sperm máa ń kú before a second. Ó máa ń wà alive tó máa swim bí ẹja. Ó máa swim bí ẹja láti wá inú ho ilé ọmọ láti lọ jókòó sí. But bọ́kùnrin bá ṣe ń swim bí ó bá ṣe discharge báyìí gbogbo sperm yẹn wọ́n máa kú lẹ́sẹ̀kẹsẹ̀. That's another sign of low sperm count. Infertility in men. That means the sperm wọn kò wà healthy. So with FSH, bí mo ṣe jókòó nísìn, menstruation may be on the 15th. After menstruation is concept. After 7 days, ìyẹn lè lóyún after the menstruation. But eléyìí mama ti produce egg in arrears. Dìgbà tí conception bá yẹ kó take place. Ó ń ṣiṣẹ́ lódìlódì. Tó bá di ẹgbà tó bá yẹ kí conception ẹ̀yin ò ní ṣiṣẹ́ mọ́. That is what they call FSH. You can Google and know more about it. So yẹ̀yí bí pé ó máa ń trigger eggs láti ṣiṣẹ́ nígbà téèyàn ò ní ìdí ẹ̀. Torí conjunction period wà fáwọn obìnrin. Not every month is our conjunction period. Ọ̀sẹ̀ méjìlá ní nínú oṣù kan láti lóyún. But eléyìí tí máa ṣiṣẹ́ in advance. Ó dẹ̀ dàbí omi ni téèyàn tú lẹ́nu tap. Tó bá ti lo volume omi kan tán, ṣòpó máa gbẹ ni, kò ní sí kankan bẹ́ẹ̀. Ìgbà tó bá fẹ́ lo omi, ò ní rómi lò. It's that sign of so in girls, FSH tells the ovary to start making the hormone estrogen. Estrogen is involved in the growth of the breast, body, hair, and menstruation. In boys, estrogen tells the testicle to start making the hormone testosterone.
involved in the growth of the facial and body hair. So FSH level are controlled by a complex system of hormone, made in different parts of the body. Abnormal level of FSH may be sign of a problem. Number 1, pituitary gland, a small gland at the base of your brain. Oh, man, make FSH. Hypothalamus, a part of your brain, it make hormones and tells the reproductive gland, your ovary or testicle, the amount of sex hormones they make let your hypothalamus and pituitary gland know when to start and stop. Okay. Other name for it is a folitropin. So it's just like a stimulation. Ó máa yẹn náà wà lára àwọn tí ń jẹ́ kí èèyàn kó ní oyún. We call it. So when you go for a pregnancy test, your doctor should be able to test your FSH, follicle stimulating hormone. Ó wà lára nǹkan tí ń jẹ́ kóbìnrin lóyún. Because follicle stimulating hormone ó máa ń ṣiṣẹ́ lódìlódì. Nígbà tó bá yẹ kó produce estrogen and proestrogen, ó ti ṣe in advance. Ní àsìkò tí kò yẹ kó ní conception. Ta ló tún kọ crying and discharge. Okay, now let's see if they give us the image of it. Girl. Follicle stimulator. Sure. Now, there's another one called endometriosis. Endometriosis, yeah. Chetiri. Yes, sumo gugu ilé ọmọ ni. Ìyẹn náà lè prevent èèyàn láti lóyún. Ó yàtọ̀ sí fibroid. But let's say the Nigeria government, like I said, and I will be imploring to the President Tinubu, they should try and provide a free health service. I'm not talking of medication. You can prescribe for them. The doctor will prescribe for them, and they will go and buy it in the chemist. But if they can give a free test, like HIV test, you know HIV test, I think in Nigeria they said they have free HIV test. But some people, due to their ego, they don't want to believe that they have HIV now. The rate in Nigeria is over 70%. Even in abroad, in Dublin, in America. Because I keep reading it on the forecast about the rate of HIV is now in vogue. What is endometriosis? All these signs, it's not that there's a herbs therapy for it, but you need to go and see your doctor. So you'll be exact. You cannot prescribe like some people selling herbs on social media where they will say this is a fertility. If you are looking for pregnancy, it cures polycyst, it cures fibroid, it cures. No. Why you imagine all together? They are different therapy. Why? No. They are different. Because first thing, like I keep telling people, if you are say you are looking for spiritual cleansing, for fertility, I will ask you to go and see your doctor. So that you will be assured of what is wrong with you. You cannot use pregnancy for stomachache. You cannot. And in abroad, if you are trained as a herbalist in abroad, you don't have every right to diagnose an area of sickness. You don't. You can only give them therapeutic treatment. Nigeria, that is why lots of people are dying every day from agbo in Nigeria. There are some agbo. Let me use a nettle for an example now. Nettle can raise high blood pressure. As well, it can treat diabetes. Nettle can work for, you have an iron. He has iron. He has for inflammation. But at the same time, it does damage to some certain people. It's either you avoid it, you don't include it in your treatment. How can you say
your agbo is treating endometriosis, is treating fibroid, is treating cysts. No, do you know the cause of the infertility? Do you know the cause? Like me, I don't do spiritual cleansing for fertility for anybody. You need to speak to me. I want to know what's the cause. Every infertility has a reason. You may not have any disease. It might just be a delay. If you go to the doctor and they check nothing found, maybe you just need spiritual cleansing. Or you need a spiritual for infertility. You want to go spiritually, not medically, not therapeutically. You just want to do spiritual on it. So, endometriosis is a gynecological disorder commonly affecting women during their productive age. And again, you always resort to your religious leader for infertility. You are wasting your time. That is why you see loads of people, after giving birth to a child, they will die. Because they have a complication before the pregnancy, undetected. You will see she's been looking for the fruit of the womb for very years. After God gave her the pregnancy and she had a baby and she died. You don't know, baby, she took a self-medication like Clomid. Meanwhile, she has a complication. The person has a complication. But you believe that if anybody gave birth now and die, you believe it's witchcraft. It's not witchcraft. I don't know how much they do test for you in Nigeria to show your fertility level. It should be free. There should be a laboratory for it. The government can supplement it. They can pay you for any medical test with the taxes people are paying. With the money they are borrowing. Like I read an article 3 days ago about Tinubu. Said the feeding of animals. He reimbursed money for it. And he said again that he allocated billions, trillion naira to every local government to go and clean the burial grounds. Google it. But when the citizens are not complaining, I don't want to say anything again. Instead of you to make a concentration, to concentrate on the news, and you can do the fracas or something. You're supposed to know what is going on in Nigeria. Government boosted over $1 billion to reconstruct burial ground. Why can't the government to save the living one with that $1 billion they borrowed? You want me to show you? I don't want to go off this one. Government boosted that $1 billion to visit the people in the burial ground. You see how valuable the death body get than the living body. They could have used the money to provide a free medical system. It's not costing you anything. All what you have to do, you have already employed nurses, doctors. Let them test them for free. And they give them their prescription. Government, you can do that. You can subsidize that. Like another lady that lost her life when the husband drank me. She had a uncured wound. And they told the husband that they're going to amputate the leg. But the husband refused. And the lady refused. Eventually, the lady died from type 1 diabetes. Okay, now, if government doesn't want to go personal on giving, oh God, if the government does not want to give them free medical service, you cannot compare Nigeria to every other African countries. Nigeria is blessed. Nigeria government, Nigeria is blessed. That is why you have no-name kings. And what about you, Luruko?
Tẹ̀kàn yàn pé wọ́n lọ jẹ́ tiẹ̀ máa mú return wá, wọ́n lọ máa jẹ́ tiẹ̀ máa mú return wá. Every part of Nigeria is fruitful. Now, why can't Nigeria government reintroduce a dispensary? Why can't you? You can do it. Local clinic, mobile clinic that will station in front of the hall or in the market to test people for diabetes. After testing them, since you cannot supplement or subsidize or give them free medical service, tablet and everything, they will give them this prescription, but they will be able to know what illness or sickness that is in their body. Due to lack of money, lack of fund, they cannot afford to go to the hospital for a free test. There should be a free test. Because this is the time we should be talking to President Tinubu, because he's coming back again in 2027. This is when you can tender your requirements to the government. This is the time. This is the time everybody should be tagging that free medical service. Unless the government try to reduce the population of Nigeria by killing them ideally. Ideally, you are killing them to reduce the population. Let all these poor masses fulfill their destiny. Relieve them from premature death. From premature death, relieve them. There should be, years ago in the 80s, in the 70s, in the 60s, we have one dispensary at Molete. It's not an hospital, it's just a dispensary, it's a clinic. Whenever we hurt our leg in the primary school, we go there. They have a station nurses. They dress it. They give us antibiotic for tetanus. Free. Jesus. When I was talking that year, Nigeria has gained the independence now. The dispensary by assassin Molete. When you fall, you break your leg, they take you there for free. They do antenatal for pregnant women. Why everything is still backward in Nigeria? Because the more Nigeria grows, the more money. The more money you're getting, and you're getting from the natural resources. You know how much we are selling the gold, baba, to the foreign countries. You can't compare the price there. I don't know why this government cannot do it. Somebody must do something remarkable. You can still revive it. You can revive it. Remember how Obasanjo outcasted you, Tinubu. Because Tinubu, when I watched the video about Obasanjo, he contributed woefully to the Nigeria outgrowth within the things. Tinubu, you know Obasanjo, I can see the reason why you did not listen to him. He's a devil man. Let me talk about Ladoja. Whether you like it, Obasanjo, I read the documentary about your impact on Ladoja's governorship race. He was elected rightfully. You and Adedubu, our father in Molete, collided. You tortured Ladoja because he said he did not give you. Obasanjo said in the documentary that Ladoja only gave him 270,000 naira. That he and you and Adedubu conspired that he should be dividing and giving you 45% of the money allocated to Oyo State. Because Ladoja wanted to perform, and he did perform. At least he owned the best university during his tenure as a governor in Oyo State. You collided, you terminated, to the extent Adedubu used all his thugs, all his touts to disrupt the affairs in conjunction with Obasanjo because of Ladoja. They killed so many people in front of Secretariat.
They rallied. And like 100% of the honorables represent the House of the Assembly, or House of the Assembly that can sign for the termination of Ladoja, Obasanjo, Adedubu joined hands together and impeached Ladoja against the honorables in the Assembly. And 21% of them signed the termination of the governorship of Ladoja. When they didn't succeed, then the Adedubu and Obasanjo were using Tokyo is their talk. They killed lots of people in Ibadan. Why Ladoja was using Iwure, or what his name, Ilewe or something. They held their political talks where they killed so many people. Because Obasanjo, they begged Obasanjo, late Alalade, they begged Obasanjo to let Ladoja accomplish his tenure. Obasanjo said no. And they brought in, after Obasanjo, they terminated Ladoja and brought in this governor. If you don't understand my Yoruba, merge it together and join it together. At least you'll be able to hear the idea if you don't. And they brought in, after Ladoja, one of the NEC. What did you any? About the Obasanjo, about Nigeria, it's not whatever you read on social media you have to follow sometimes. You need to go deeper. I've been rooting deeper to know more about these people. It's in your you both in Beoni. After Ladoja, Akala. You might be looking. A castle Salafia, they brought Akala. Eventually, we don't even know whether they killed Akala. Now, you know why I said this? It's the same system they want to use with the Oyo King and the Ife King. That is why the, what they call it, that is why the, what they call it, the politician removed the self-entitlement from the kings so that they'll be able to control. Pentabafa Leni is not the king. And they put the kings under their foot. Anyway, they succeed. They cannot succeed with that in Ile Hausa. They can only succeed in Ile Yoruba. Because Yoruba will cooperate now. So the fight between, if there is a peace, if they end the truce between Ife and Oyo, how can politicians survive? They don't want them, they don't want the kings to be in an accord. So they can't end the truce. They can't do the truce among them. No truce among them. That's how they will keep on fighting till kingdom come. I don't know, even in the civilized world, in the Britain, how can they give power to the politician over the kingship? Is that not funny? So that is why all of you, should cooperate. So if somebody cooperate, they'll be able to fight for their right. But they didn't want people. We want to fight for their right. Everybody was saying, I won't buy you king sorrow, one sorrow. What you bagua lower one? I brought a phone when you put some about one cool natural resources. Come off a diplomatic passport, conflict, yard, cool, you have to go Nigeria. You should not for me. That's why we have so many riffraffs within the kingdom. Now, Rashidi Adewolu Ladoja is a lesson for everybody. Wọ́n show it trade fún. Wọ́n gbógun tì ní Ìbàdàn. Bá mi ní Mọ̀lété Ládùúgbò. Gbogbo ìgbà yẹn náà mo rántí gbogbo àwọn odò àwọn tọ́ọ̀gì Mọ̀lété. Wọ́n ń dọ́dọ̀ èmi bẹ́ẹ̀ mi bá kọjá pé mo Mọ̀lété ni mi wọ́n dára wa mọ̀. Pé tó bá kọjá lọ́sàn-án wọn á gbé wọn á rèpẹ̀ lábẹ́ bíríjì wọn á ṣe gbogbo ẹ̀. Wọ́n tó pé wọ́n fẹ́ da ìjọba Ládọjà rọ̀. But Ládọjà, ṣẹ́rí láyé mo sọ, I keep telling you something. What made me survive, be where I am today, is my stubbornness. Nobody can dictate my life.
You have to be adamant. Endometriosis ni. You know, if you want to achieve greatness in your life, you must be stubborn. Majority of people are manipulative. If you tell them your dream, ọ̀rẹ́ mi ọ̀hún máa ṣàpèjúwe ọ̀rẹ́ mi kan tó ṣí ṣọ́ọ̀bù ọmọ lady kan alájà kan ó láwọn òòtà ó ti ti ṣọ́ọ̀bù pa. Manipulative spirit. Kí ló fẹ́ ṣe ìbáwọn tó wà nílùú òyìnbó yẹn ara Nàìjíríà ló sọ yẹn àwọn tó wà lóyìnbó yẹn kan wọ́n ti ń kó wálé yẹn wọ́n ní wọn make ń lóyìnbó kò sí nǹkan kan lóyìnbó. Manipulative spirit at the edge of a miracle. It's not about prayer. Prayer does not repair everything. It's a determination to rebuke the spirit. I can do it. I will. I will do it. You might try for the first time and fall. Second time you might fall. You don't give up. When you fall because of something, it's not a failure. It's a trial. A trial never fails. A trial never fails. Ṣọ́ọ̀bù tí mo ṣí yìí, àwọn èèyàn contact mi, wọ́n patronize mi, àwọn ọ̀rẹ́ mi gan ló ń dìtẹ̀ mọ́ mi, àwọn ọ̀rẹ́ mi ló sọ pé mo máa gbé gbà, bóyá tí má tiẹ̀ ti ṣọ́ọ̀bù yìí, wọ́n á lè fi mí lọ́rùn sílẹ̀. You are a failure. You fail. I've failed in so many businesses before God determined to pull me up again. Nobody. Even if you have a child, if a child tells you now that Mom, I want to go and learn fashion design. I want to become a makeup artist. No, I want you to be doctor. No, I want you to be nurse. The child might fail at the age of graduation. You don't dictate a course for your child. You let them go onwards. You let them pick their desire. You don't. No, my friend's daughter, she's a doctor. But Mom, I just want to be a counselor. Mommy, I want to be teaching. You can't be teaching. There is no money in teaching. Your child will eventually fail. She will lack a concentration in her education because that is not her heart's desire. She doesn't have a passion to be a doctor. She said she has a passion to become a teacher. Who tell you because other teacher doesn't make it? Doesn't make all teachers are not making it. You can only make it in business, in your life ambition, if you have a passion. Yewe, she made it. You know when I started herbs, nobody is selling herbs. Nobody. There's no herbalist on social media. It's only the alago in the asket shop and everything. You see the way that woman flaunt, I want to be alagbo. You will fail. That is jealousy in business. Passion. You must have a passion. You don't force your child. I remember when my daughter decided that she wished to relocate. She wanted to relocate. I said, you are born Irish. You have a good job here. Why do you want to relocate? Okay, if you want to relocate, I have friends in Canada. I have friends in America, Australia. She said, no. Only Mom, let me follow my heart. And I accepted. Later, she came to my bedroom. That she had a recommendation from the head of the school. She was teaching in Dublin. That they just opened an American school in Dubai. They want her to come and teach them English and heart. And I said, Dubai. You know it's a Muslim country. They are trying to persuade her
to go to Canada and America. But she insisted. You know, Scorpio people, nobody can change their mind. And they are so secretive. Once you tell them not to do something, we don't know about them again. People born in October. They are highly secretive. You don't know what is their mind. It's what you do. They want you to know, you will know. And they have a spiritual highs. She told me no. I said, you will get job with your certificates. You can work if you... they need teacher here. They need teacher. She said no. I said, me, I don't have anybody in Dubai. She said, that's the place I want to go. After that, 3-4 months, she didn't talk about it again. And I started looking at the internet with her degree. I said, look, see how much they are paying them in Australia. See how much they are paying them in Dubai. See how much they pay. She just smiled and walked out. She didn't tell me anything. She didn't argue with me. She did not argue with me. And there was, she was called. I think she's been in Dubai for over 2 years now. She was made a Zoom meeting, Zoom interview with the owner of that school. The owner of that school happened to be British. And the owner of the school fell in love with her. I was hearing from my door. It's dropping. If I could ask her, she said, Mom, it's okay. Okay. I see both of them giggling. They are talking about their experience. She has references from her previous school where she taught and everything. See, and she got to that school. They love her like mad. The head of the, to the extent the head of the school forced her to go and upgrade on certain course that they will sponsor her. A dream come true. She said she felt so happy because she achieved her dream. You don't force. That is why you say, when you force a course on your child, because the mentality of Nigerians are, I want my child to be a doctor, to help. I can say doctors. The people that are of low level, they enjoy more than doctors. Because in the way they are not, doctors are not dressy, you can see them, small books, I don't know. Your child might decide today that I don't want to further my education. I want to open a shop. You want to disgrace me. You see, Yasali, you see. That is exactly what happened with Ladoja. He was killed, but he did not die. He was adamant. They terminated his governorship with guns. Why the thugs and Malete took over secretariat? We were talking about the secretariat on the director. Nigeria was in turmoil, upside down there. I was what did I buy? What did I buy? Nínú Ọbásanjọ́ ń dùn. Wọ́n wá rán bàbá wa lálàdé sí Ọbásanjọ́, bàbá yẹn ṣe bẹ́ẹ̀ dé Ọbásanjọ́ wá. Bàbá yẹn wọ́n dẹ̀ ju Ọbásanjọ́ lọ. It is wọ́n dẹ̀ dọ̀bálẹ̀ fún. Ọlálàdé bá dọ̀bálẹ̀ fún. Ọbásanjọ́ wí pé kó jọ jẹ́ kí Ládọjà kó parí tẹ́nu ẹ̀. Ó bá gbé bàbá dìde. Ó ní láyé gbọ́dọ̀ kúrò ńbẹ̀. Torí pé Ládọjà, tí Ládọjà bá jẹ president Nàìjíríà ní Nàìjíríà ò lè jìyà. Nàìjíríà ò lè jìyà. Ìjà tí Ládọjà bá wọn jàǹgbá yẹn ni wípé sẹ́. Báwo ni wọ́n ṣe máa fáwọn ní allocation 100% ní Ìbàdàn ní Ọ̀yọ́ state? Tí Ládọjà tí ilẹ̀ Adédùbú àtọ̀básanjọ́ là ń fẹ́ máa gba bí 45%. Òun ò kówó jẹ o. We should call school to Shibuya. Exactly, that is what is happening with our politicians. That is why I do talk with some of them that tells me, Mama, I want to take budget because they will terminate them, their appointment.
Do you think all politicians are in support of corruption in Nigeria? No. But they cannot speak. They cannot talk. Because their appointment will be terminated. Wọ́n ṣá lè fi tọ́pátí kan bá yọ Ládọjà àwọn ìjọ lọ́dún mẹ́rin. Ó yẹ pọ́dún kan less than 1 year lájọ ọ̀lẹ́dẹ̀ àdó. Inú bí Ládọjà. But this is my dream. Ó rẹ̀ túnlẹ̀ Yorùbá ṣe. Ó bá tún lọ gbé àga governorship mi. Thank you for Funke Kayode. Ó bá tún lọ gbé àga mi. Àwọn Adédùbú àtọwà sọ ọjọ́ sẹ́sẹ̀ alóòní débẹ̀. Alóòní jẹ gómìnà lọ́yọ̀ state. Ó dọ̀bà. That's me pé tí ẹ̀mí bá wá ìrètí wà. Yé ronú ọ̀rẹ́ máa ronú o. He created a financial revenue office for 300 youths in Oyo State. That is Ládọjà. Ṣé àrí bó ṣe jápá àwọn olóṣèlú ẹni tó fẹ́ tún Nàìjíríà ṣe wọn ní jẹ́ kó débẹ̀. Bẹ́ẹ̀ náà ni nídìílé bàbá tiẹ̀. Wọ́n mọ̀ pé ológun lọ bí láwọn ní jẹ́ ó débẹ̀. Ìwọ ní kọ́kọ́ lógún ń jà. Ìwọ ní kọ́kọ́ lógún ń jà. Ìyèwé wọ́n bú yín lórí TikTok. Wọ́n bú yín èèyàn kan wà tí wọn ò ti ríran rí láti bú. Ògo ló débẹ̀. Ògo wọn ló ní pé kán rántí mi tó fi bú mi. Ní ní láti rí àti sí wọn. Àmọ́ iye tó ń sọ̀rọ̀ gan tí ó bọ̀ wọn tí wọ́n ní mọ̀ pé ó ń sọ̀rọ̀ lórí social media. Àwọn ọmọ fìyà jẹlẹ ó ti yá tó ní ọjọ́ Labour Party rọ wọn ní Ládọjà ní jẹ gómìnà kò ní jẹ nǹkan kan bá dọ̀ṣà. Ọwọ́ fẹ́rẹ́gẹ́ bó ṣe ṣe yẹn àwọn youth corps ó tọ́jú gbogbo èèyàn lọ́yọ̀ sí ìdínú bá bí wọn. Àwọn tó jẹ́ pé gbogbo owó tí gọ́ọ̀mẹ̀ntì allocate fún ẹ. Àwọn bàbá àṣẹlẹ̀ ló yọ mọ́ ọkọ fún sáwọn tó lọ ń bẹ̀ sọ wọ́n ń ṣe gbogbo tó ń ṣe ni. Tó fẹ́ sọ pé ó wà competent jù wọ́n lọ ni. Kò sí ni. Inauguration ọba wa ní next month is on the 26th. Ọbásanjọ́ àdọ́bàjẹ́ fún Ládọjà. Adédùbú ti kún tiẹ̀. I was one of them we were paid. Yeah, Ládọjà try gan. Nítorí pé Ládọjà ò gbá. Tó dáadé ní bó ṣe lásán pé Ìbàdàn ń síyàn lẹ́ẹ̀mejì gbà tó gbé bo ẹlẹ́kejì. So tẹ́ bá ń sọ pé Tinubu wọ́n kówó jẹ it's been in an existence for so many years. Ẹni tí kò sẹ́ni kankan ó lọ fọ́ọ̀mù accord party thank you. Bẹ́ẹ̀ wọ́n tún party ẹ̀ wọ́n ṣe báṣabàṣa mọ́ lọ́wọ́. Bọ̀tọ́ lọ́n sọ pé Ládùúgbò ò ní kú. Ibi ọ̀rẹ́ rẹ̀ Adédùbú ti kú. Tọ́jú ń da Ìbàdàn rú. Kọ́kọ́ rú àwa ẹ̀ níṣẹ́ níbàdàn ní Mọ̀lété. Dọ́rà ní àwọn tọ́ọ̀gì lè mí gbé pàjágbà Mọ̀lété. Ilé Adédùbú la máa ń jókòó sí táàmù wo àwọn tọ́ọ̀gì. Wọ́n dọ́dọ̀ ti wá o. Ẹ wá wo Adédùbú tán jọ jẹ́gbẹ́. Ẹ wò bọ́lọ̀ ṣe wá preserve Ládọjà. Wọ́n ní bó bá jọba ó ṣàjẹ́ nǹkan kan. Ó ṣe òṣè bó ṣe wà yẹn wọ́n ṣàfún bó tẹ̀jẹ̀ pé politician ló ń control wọn wọ́n ṣàfún ní diplomatic passport. Ó dẹ̀ máa rántí Ọ̀yọ́ state fún kankan. Ládọjà ó yàtọ̀ sí ọba tí ó jí góòdì tí ó lè kí Chinese wàrà. Ládọjà ló ṣe jẹ́ pé gbogbo ẹni tó bá jó lótìtọ́ láyé lẹ́ṣẹ́ máa ń wò pé olótìtọ́ tètè máa ń kú. Olódodo tètè máa ń sọ ẹ̀mí mi náà. Àfitọ́ náà bá kó yọ. For 3 years we were there and God bless Ládọjà and Aunty Yinka. Yinka wo? Yinka sister mi ní mọ́ tó ń gbé ní Mọ̀lété tẹ́lẹ̀. Àti Yinka gíga dúdú. Àwọn àǹtí wa nù. Ọ̀rẹ́ àǹtí mi ni. Ọlọ́run sọ pé wọ́n máa fáǹtì Yinka gan. Àti Yinka lọ́kì. Tí wọ́n kàwé láti fẹ́ Ládọjà. But wọ́n ga wọ́n dúdú. Ọ̀rẹ́ yeye ẹni ni. Ládọjà mo bẹ́ẹ̀ yọ o. What will be in your life? Ebi ò ṣàṣọ olóṣèlú. Ẹ wò tán tèmi náà bó ṣe rí wọ́gọ́wọ́gọ́. Tọ́pọ̀ ọkùnrin tọ́lọ́run fún mi láyé àdánwò ni wọ́n. Méjì tí mo bímọ fún àdánwò ni wọ́n láti bẹ̀rẹ̀ ogé mi ni mo fún wọn jíjẹ mọ́. Ó ní wọn ṣe lè move on. Tọ́n bá níṣẹ́ lọ́wọ́. Má tẹ́ sọ pé wọn ò fọ́kọ lá first one. Mo feel for going 40 years. Ó wá gbé ipò àti pò kan wáyé òun ó fòun lẹ̀. It's an indication bí gàbáwọ̀ ẹgbẹ́ sẹ́gbẹ́ kan.
kóbìnrin fi ẹlẹ́ for the past 39 years kó aláyé rẹ̀ sì bàjẹ́ gbọ́ òfin mílẹ̀ láyé mi bàjẹ́ definitely obìnrin èmi fẹ́ èmi gun mọ́tò fọkọ ni ṣe marriage ni. That is an indication for any ọkùnrin tẹ́ bá rí ká yẹ ò dá tí a ò bá sílẹ̀ ẹni ìyàwó ẹ̀ ló ń bọ̀. Ẹ̀tọ́ ọkùnrin lẹ́yìn ọdún méjì tíyàwó ti fi ẹlẹ̀ oníṣẹ́ lọ́wọ́ o ti fọ́ọ̀mù company o ti ń ṣiṣẹ́ ó yẹ kó o fẹ́ yàwó mi náà. Tẹ́ bá rí ẹni ọkùnrin tó fìyàwó dẹ̀ tó lóhùn olùfẹ́ mi táyé wọn bàjẹ́ ìyàwó wọn ló ń bọ̀ wọn. Omi tán lẹ́yìn ẹja wọn lẹ́sẹ̀ rí wọn ní kòròfò. Mo fi kánlẹ̀ 39 years wọn ra fóònù bá gbé pé ẹ̀yìn tí ẹ rí tòkùnbọ̀ ọ̀sà báyìí ní kílẹ̀ fẹ́ kó wí ṣé ká jọmọ náwó ni bí mo ti fi ẹlẹ̀ mo ti gbàgbé rẹ̀ mo tún fi kejì ilẹ̀ 22 years ìyẹn kí wọn lárí mo fún mi lónìí o kí ló dé mo rí pé olórí burúkú ọkùnrin wo lọ́lọ́run yàn fún mi látòdì ọ̀run náà ṣé ńgbà tí ò dá fún mi tí bísíǹsì mi lulẹ̀ yìí ìrojú gbogbo yín ta èyí ń gbádùn ni kódà ẹ̀ràn tí ọmọ ẹ̀ tọ́jú ọmọ èyí tí nàìjíríà yẹn yóò mọ gbóbìnrin kọjá wájú ilé wa mọ ní ìfẹ́ ròdù báyìí ká lè rí òun kò ní yà kọ́ mọ́ níbi ọlá pé yẹ ẹ lówó yẹ ẹ lòun tó ń gángan olóògùgúrú ni láti lẹ̀ ẹ wá wó ìrìn àjò yẹn sẹ́mi ló yẹ kí n pàdé olóògùgúrú àwọn méjèèjì tí wọ́n bímọ sí nǹkan kan náà àwọn méjèèjì mú ògùgúrú wọ́n mú gbó wọ́n ta tẹ́tẹ́ àwọn méjèèjì yẹn nǹkan kan náà ni. ara ìrìn àjò ẹ̀dá nìyẹn ẹ mọ̀ bùnmi o ní ìṣòdì ìdòkúdò ìjọ mo ti wà lórí social media ṣáàtì ẹ̀ tí ì rí àlè kan kú tiẹ̀ jáde pé mo gbọ́kọ̀ òun Dublin àbí nǹkan ní ìṣòdì ìdòkúdò mo wà kílásì gan-an ẹ jẹ́ ká gba ìṣẹ́ gbogbo báyìí Ìbàdàn ló lóòbòkò ló kọ́ mi tí ẹni tó bá dé pé mò ń dárúkọ òbòkò má wà tó life chart mi mọ́ kò lè dá fún yàrá yà yóò bẹ̀ pọn babaláku yìí òrò Ìbàdàn ni lókà ọmọ Ìbàdàn ni àjọ ń sọdún òkè Ìbàdàn ni mo mọ iye okó tí mo dún Ìbàdàn jokes apart ó ti yẹ ká ti ìkíní jáde ìbẹ̀rẹ̀ rọ́pà mi tí mò ń sọ kí ló ṣe láti 39 years because nígbà tí mo fẹ́ tó gé tí mo ti ń ṣiṣẹ́ mo lówó lọ́wọ́ mo ra mọ́tò mo fìyà mọ́tò ṣe ọ̀pọ̀lọpọ̀ ilé ìyá ẹ̀ ló ń gbé ṣé yẹ kó gbé ilé ìyá ẹ̀ ká ló ti níṣẹ́ láàárọ̀ ọjọ́ ìbò yẹ ká lọ rẹ́ǹtì ilé síta ni ilé ìyá ẹ̀rú máa ń padà là ń gbé ń sálẹ̀ yẹ́ ń gbé lókè wọn ní ògbóúnjẹ wá fún wa ń sálẹ̀ so tẹ bá rí ọkùnrin ṣẹ́rí ó wu kọkùnrin fẹ́yàwó àwọn divorce ọkùnrin yìí tó máa ń ba ayé wọn jẹ́ Nàìjíríà mo ti fìyàwó mi lẹ̀ tẹ bá rí ọkùnrin tó bá ní iṣẹ́ lọ́wọ́ afẹ́yàwó ẹ wọ àwọn tó wà Nàìjíríà náà tó ń ta spare part tó ń ta building tíyàwó bá lọ wọn afẹ́yàwó mi lẹ́sẹ̀kẹsẹ̀ tó pé wọ́n níṣẹ́ wọ́n ní driver wọ́n lówó tó ń fi lè tọ́ obìnrin symptom tẹ àwọn ọkùnrin tẹ́ ẹ̀ gbọ́dọ̀ fẹ́ nìyẹn tẹ bá fẹ́ wọn wọ́n máa ba ayé yín jẹ́ over 50s tó fìyàwó lẹ̀ pátápátá ẹja fún ní grace ọdún 5 ẹlẹ́ẹ̀kejì tí mo tún fẹ́ 22 years ìyẹn ẹ lè rí mi nígbà àjọ ń gbé ó wá fún mi lómi mo wá fóògùn lò ó wá lóko làkàyè rẹ ó kó ògo rẹ láti 22 years orí yín má gbàbọ̀dé gidi o gbé pé mi mò ń ṣiṣẹ́ tí mò ń bọ̀ yìí indication ọkùnrin tí ẹ rò pé tí Lizzy bá fi mo ti ní mi fẹ́ dárúkọ mi tó bá fi iṣu èbèbè lẹ̀ ayé iṣu èbèbè náà má dàbí tiwọn bóbìnrin bá ń bọ ọkùnrin ni yẹn wọ́n menopause ti yẹ kẹ́ ẹ tí yá wò lé kẹ́ ẹ máa ṣàbíamọ̀ bó tẹ́ ṣe ń wò nígbà bá bú dáadáa tàbá bà lórúkọ jẹ́ yóò wà bẹ́ẹ̀bẹ̀ ní irọ́ mi lè bá yín ṣe assignment lórí owó mi torí owó tó yẹ kí n máa ná fún yín nìsí mo ti ná fún yín gbàtà jọ ń gbé papọ̀ irọ́ ẹ lọ ṣiṣẹ́ ẹ lọ wá ṣẹ́kúnṣẹ́ ọkùnrin tí ó bá dẹ̀ tọ́jú ọmọ ò lè jèrè ọmọ dátà sì ti tán ni ókè ó ń sọ mí pé bátìrì ilé tí ń lò kí n charge n ṣe lè switch sílé gan ní ìsìn torílẹ̀ tíṣù láì máa free ní ìsìn. mo wo documentary kan lọ́dọ̀ Oríyọmí tí bàbá yẹn da àwọn ọmọ ẹ̀lẹ́ ọmọ 3 tó wá gbéyàwó ẹ̀wà sórí Yọmí. ẹ̀tọ́ ọkùnrin obìnrin ò lágbára pé kẹ́ má rọ ọmọ ẹ kàn ya bímọ mọ́ wò ní ọkùnrin ló lọ́mọ ní Nàìjíríà kódà ọkùnrin lè lọ́mọ nílùú èyí mama you don't buy another bra that is why you dey show us I'm going to block you if you don't delete that your comment o ma o ní ṣe oríire let me block you
block. Ó ní pé mo ṣe ra bra tuntun ṣé ìta ìròwó rà ni. Ìta nìyẹn, you can't come and distract me. Olórí burúkú ọkùnrin ló máa fìyàwó lẹ̀ tí ò níyàwó lé. Ó ṣàgbèrè pẹ̀lú ìyàwó ẹ̀ mọ́. Bó ló tún ṣe wá ń ṣògùn sí ọ? It's an indication. But mo jẹ́rìí àwọn Nàìjíríà tó ń ṣiṣẹ́ yẹn, àwọn aláàjì, àwọn ṣífù gbogbo ẹ̀ tí ìyàwó tó kàn ọ̀rìn ọ̀dẹ̀ wọ́n ti fẹ́ lómi kan. Torí wọ́n rí owó àti bọ́yàwó yẹn nẹ̀. Lówó ní torí èmi ni mò ń bọ́ yín. Ó wá ń dèyè pé mò ń fly kiri, àbáyé àwọn jẹ́ ẹ̀jẹ̀kẹ̀ní kan. Kí ló tẹ̀ tó fi lè bímọ kí ló ṣe yín lóko? Abẹ́sìn wọ́n pòkú máa padà. Ilé yèjẹ́ lọ máa rí ara yín. Profession kan náà kúkú ní ológogoro amúgbó onítẹ́tẹ́ jọ ní. Báwo ni obìnrin ṣe máa gba ọmọ sọ́dọ̀? Tí wọ́n ọkùnrin máa sọ pé obìnrin ò jẹ́ kó rọ́mọ. Ṣóbìnrin lẹ́nu ń bẹ̀bí tọkùnrin wà ní. Kí tó lọ fi ẹjọ́ ẹ̀sùn ní tọlọ́pàá pé kò jẹ́ oró mọ́. Kí tó lọ bá social service pé kò jẹ́ kó rọ́mọ. Kí tó gbé lọ sí court pé fẹ́ rọ́mọ rẹ̀. Àwọn olórí burúkú nìyí. Ẹ ti fàárọ̀ yín ṣe súwé bèbè. Ẹ ti fàárọ̀ yín kóbìnrin lóríṣiríṣi wá dọ̀wọ́ wa alẹ́. Ẹ wá mú ọjà. Ẹ múrúkẹ̀ rẹ̀. Ẹ̀yin ṣe kìíní kan. Àwọn oṣù. Síá máa fi síá pa yín. Bí ìbá ipá wọn tí yóò fẹ́ ń rógo olù ṣé yẹn ń pàdé irú yín. Ibi tí mo wà hard working burúkú tí mo ti ń tajà ti pẹ́ ṣé yẹn ń pàdé irú yín. Ẹ̀yin alágbàna. Ìyàwó yín dà. Ìyàwó yín dà. Kéèyàn fọkùnrin lẹ̀ fún ìkíní 39 years. Èkejì 22 years. Ẹ ṣe tó kún bọ̀ ló bá yé yín jẹ́. Ayé yín ò lè látúnṣe kò lè ní ọ̀lẹ ní yín. Mo sọ pé kejì kan ká ní Nàìjíríà ló wá òun kó ti máa lọ pa àti po. Jẹ́ kó ń fọ́n social ń lo òyìnbó la ṣe é fi bò. Ó ń rún jẹjẹ ń lóyìnbó náà. Ẹni tí òṣìṣẹ́ ò ní láàrin náà. Ìyẹn ṣépè ó ṣógùn. Ó ṣógùn títí ìrùkẹ̀rẹ̀ di brown mọ́ lọ́wọ́. Ibi funfun ni ìrùkẹ̀rẹ̀. Ìyẹn kó bó mọ́ lọ́wọ́. Mo sọ pé kò sí ọkùnrin láyé mi lè fẹ́ ọkùnrin kankan. Èmi mo máa ń bọ́kùnrin. Bí n bá fi ọ ọkùnrin tí n bá fi ọ wàhálà èmi máa ṣe máa bọ̀ ẹ̀ torí mi ìmọ̀wó tọrọ. Mi ìmọ̀ nǹkan gbà lọ́wọ́ ọkùnrin. Irọ́ ẹjẹ́ mo dá nǹkan mi ná. Ẹjẹ́ ń wá palẹ̀ mọ́ àwọn ìwé tán ti wọ́dà lẹ̀ kí n tó travel out. Ẹ̀yin wà lójú kan náà. Ẹ̀yin náà ti jẹ ayé ńgbà mo búrókì. Ibẹ̀ ti jẹ ayé àbí ẹ̀ jẹ ayé. Nígbà gbogbo bísíǹsì mi fọ́ọ̀lù tí mo da ẹ̀dùn arìnlẹ̀ ẹ mọ̀ rẹ nìkan kan fún mi ló pé jẹ́ arìn ẹ̀ lówó skul ọmọ ṣó pọn dandan kẹ́ ẹ jẹun ọmọ ni ẹ fokó bímọ kò mí pé kẹ́ ẹ jẹun ọmọ obìnrin ìyá òun kọ́ mọ pé kí ọmọ má mọ bàbá ìhà tí bàbá bá kọ sọmọ kódà rí ọmọ tó fẹ́ tí ìyá ẹ̀ tọ́jú dàgbà tó dẹ̀ fẹ́ràn bàbá rẹ̀ ju ìyá rẹ̀ lọ tó bàbá rẹ̀ kò sí ní alọ́ wò léèwé awádìí léèwé tó ń lọ bí ó bá fẹ́ rí ìyá rẹ̀ sójú awádìí léèwé tó ń lọ á lọ ra bisikíìtì fún kódà akọ nóòtì fọmọ ẹni tó pé kò fẹ́ rí yẹ pé sọ fún màmá ẹ pé sátidé mọ̀ bọ́ àgbẹ̀ ẹ lọ gbá fún bọ́ọ̀lù ọmọ yẹn á grow àdá yín mọ̀ ọmọ yẹn á grow àdá yín mọ̀ ẹ sáà máa wo orí yọmí ń gbà àwọn arúgbó yẹn wá bẹ́ẹ̀ gan tó ga ẹ máa wo orí yọmí ń gbà àrẹ àgbàjẹ tí wá bẹ́ẹ̀ ní yéèjì ìkọ́kọ́ ló ti ń tó ara tó ń lọ páyìn tó sì wà lé ìyá rẹ̀ tí mo fi sí ilé ìyá rẹ̀ tí mo ti fẹ́ ní 1982 ó sì wà medicine ìkejì náà sì ní council fún nílé kó mọ́ bá kú ẹ̀yin rádaràdà òṣì gbogbo ojúkójú tí ò bá wa tọ́jú ọmọ tó lóun náà kàbúrú pín sọmọ wa olúwa ó fi stroke bá wọn dé fi stroke gbé wọn dé fẹ́ wọn gbé wọn dé fi stroke gbé wọn dé fẹ́ wọn gbé wọn dé ẹ̀wọ̀n olúwa gbọ́ ṣẹ́kẹ́ṣẹ́kẹ́ ìwọ̀n sọ wọn lára ó dàbọ̀.